aṣíwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run. Aṣíwájú ẹ̀dá ọ̀rọ̀ Ọlọ́run. Muhammadu ọ̀rọ̀ Ọlọ́run. Ahmadu náà yìn Ọlọ́run. Mùtàrù máa ń sọ Ọlọ́run. Mùsùlùmí máa ń kí Ọlọ́run. Wáṣífù tó ròyìn Ọlọ́run. Alhamdulillah Rabbil Alamin. Ar-Rahman Ar-Rahim Maliki Yawmiddin. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين صل على نبي صل على Alhamdulillah akí àwọn ìyá wa tí wọ́n wọlé Ọlọ́run bá ti ń ṣe dáadáa fún wa ọ̀pọ̀lọpọ̀ oore kọ́lọ́n wọlá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Ọlọ́run má dojú àánú ẹ̀ tì wá ẹ bá wa ṣíà ẹ bá pa wọn wọlé inshallah àti rí àwọn ìyá wa albarka lójú ọ̀nà dínà Islam dínà af Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ àwọn ìyá wa aljanna umul mu'minin Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ o Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ ẹ̀sìn bá rí àwọn ìyá wa alhaja wa kafila kaula Ọlọ́run jẹ́ àrí àná pẹ́ lọ́gbọ̀ Ọlọ́run bákan náà alhaja wa bilki sabi ilala amami inshallah bẹ́ẹ̀ ni a rí ìyá wa Rashida Akéwúṣọlá láti Canada ilala amami inshallah àfẹ́lẹ́ ìkíwa fún Jímọ̀ albarka Jímọ̀ olóyin sí ní lórí ètò wa náà Nasfat America and Canada online inshallah ètò wa dẹ̀ tí retí náà láti polówó ẹ̀ fún wa òun náà ló dé inshallah a bẹ̀rẹ̀ yín sáfẹ́kẹ́ pa wọn wọlé òní tọ́pìkì wa tẹ̀ ní marriage, benefit of sustaining a marriage and consequence of marriage dissolution. Inshallah ilé wa ò ní dàrú ọ̀nà wa ò ní dàrú Ọlọ́run gbọ́ Ọlọ́run ẹ bá pa àwọn èèyàn wọlé program tèmi èèyàn gbọ́dọ̀ share a gbọ́dọ̀ share kó délé kó bí oko. Please invite people to come on the program inshallah èmi la darí program náà lénìí èmi ọmọ yín ọmọ gbogbo àwọn àfáàyè àwọn àjẹwà Isa Ayatullah àtiwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run àníkẹ́ wọlé nítorí tọ́lá àtànábì wa Muhammad àfẹ́kẹ́ ní ọkàn mí sí ẹ̀ àfẹ́kẹ́ àwọn ìyàwó rẹ̀ dílẹ̀ ìní Ọlọ́run jẹ́ kí n wà láàárín àwọn ìyá àlùbáríkà ẹni táwọn obìnrin bá sì wà lẹ́yìn ẹ̀ wallahi yóò sì máa gòkè ní wọ́rọ̀fọ́ anáwó mákàánà ayíyà ní ṣubú dánú ọlọ́gbù Ọlọ́run ọláàánú ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim alhamdulillah adada alfi eléyìí a fi ń kí àwọn èèyàn wọlé ní ẹ wọlé nítorí tọ́lọ́run ẹ bá wọlé nítorí tọ́lọ́run a fi lè kí àwọn ìyá wa Rashida ìyá wa Bilki Safi àti ìyá wa Kaula alìdínà kan sí dáná Muhammadan wa sallallahu marriage, benefit of sustaining a marriage and consequence of marriage dissolution, inshallah. Alhamdulillah Rabbil Alamin. Ar-Rahman Ar-Rahim Maliki Yawmiddin.
إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. We give thanks to Almighty Allah, the Lord of the world, the omnipotent, the merciful, the Lord of the day of accountability. We thank Allah. We praise Allah. May Allah, in infinite mercy, continue to be with us, continue to accept our supplication, continue to accept our dua, and accept all our effort on the straight path of the deen as an act of ibadah. And may Allah continue to shower His blessing, His merciful on our Prophet Muhammad sallallahu alaihi wasallam, the seal of all prophets, Atim al-Anbiya, Imam al-Mursalin sallallahu alaihi wasallam. Adúpẹ́ fún Ọlọ́run, a ṣe ẹ̀yìn fún Ànábì wa Muhammad, ọba ọ̀gá àgbà, ọba iwájú ni, ọba ẹ̀yìn ni, ọba téèyàn ń ké pè ni, a ké pè Ọlọ́run, Ọlọ́run wa dá wa lóhùn, Ọlọ́run má fi wálẹ̀, Ọlọ́run gbọ́ Ọlọ́run. Kí Ọlọ́run wọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tó gbogbo ẹni tó bá ti fi mọ̀nà, kò tún sí pé ó tún sí bí ẹni bẹ́ẹ̀ lọ́nà mọ́, Ọlọ́run má ṣì wá lọ́nà, Ọlọ́run gbọ́ Ọlọ́run. La hawla wa la quwwata illa billah al-aliyyil azim. Inshallah, today's program is going to be educative, informative, and interactive. Inshallah, I'm a miss gbogbo ẹni nítorí we want to catch our audience, both Yoruba speaking audience and English speaking audience, because we are in America, we are in Canada, we are in all over the world. Inshallah. Leni a máa bára wa sọ̀rọ̀, oríṣiríṣi èdè yẹn náà la máa fi bára wa sọ̀rọ̀. Inshallah, leni tí a máa gbójú wo, kí la máa gbójú wo náà ni marriage, the benefit of sustaining a marriage and the consequence of marriage dissolution. Àǹfààní wo la máa rí látara yìí pé a ní yìgì lórí, à ń fẹ́ra wa, à ń bára wa gbé lọ́nà ti Islam àti ọ̀nà ti Ọlọ́run ọba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àti pé àwọn nǹkan wo tí ò dáa wo ló wà ń bẹ̀ tí a máa rí tí ó máa jẹ́ nǹkan tí a máa pé báyìí wo lè ṣe rí báyìí nígbà tí a bá tú yìgì ká, nígbà tí a bá jọ bára gbé mọ́, nígbà tí a bá jọ lè sọ àsọyé papọ̀ mọ́, ó ní a máa gbé ojú, a máa darí ọ̀rọ̀ lọ sí ọ̀dọ̀ àwọn guest speaker wa lénìí. Àkọ́kọ́ ìyá wa tí n kọ́kọ́ kí lórí ètò yìí, òun náà ni Alhaja wa Kafilat Kaula, tí mo máa ń like láti máa pè wọ́n ní ọmọ Muhammad Rufai, torí mo like orúkọ yẹn púpọ̀. Kí Ọlọ́run bá ṣe dáadáa fún ìyá wa. Ẹ má rò pé àwọn kọ́ ni a gbé wa, ìyàwó sàlámù sílẹ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mi ò gbọ́ yín dáadáa o. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìyàwó Rashida ló ń sọ̀rọ̀, Alhaja wa Kaula mi ò gbọ́ yín o. Assalamu alaikum. Alhaja wa Kaula, assalamu alaikum. Assalamu alaikum. Ìyá wa Kaula, assalamu alaikum. Ẹ bá access mic yẹn. Ó dà pé wọ́n gbọ́ mi dáadáa. Naam. Ìyá wa Alhaja wa Kaula nìyẹn, inshallah. A ti gbọ́ yín báyìí. Bákan náà, a rí ìyá wa the Women Secretary UK and Highland, Alhaja wa Bilkis Safej. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Just for clarification, former Women Secretary 2012 to 2014. Naam, former Women Secretary, inshallah. Once a women leader is a women leader. Kí Ọlọ́run bá ṣe dáadáa fún Ọlọ́run gbọ́ Ọlọ́run. Bákan náà, a rí ìyá wa Rashidat Akewusola, the Secretary of Pay Region Canada, Nasrullah Al-Fati. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam, alhamdulillah. Àkọ́kọ́ ọ̀rọ̀ tí ìyàwó bá wa gbójú o yóò kọ́kọ́ lọ sọ́dọ̀ Alhaja Kafilat Kaula. Ìyá wa tí a bá wo ìgbéyàwó
pẹ̀lú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kílẹ̀ lè rí bá rí gbéyẹ̀wò pé kí là ń pè ní ìgbéyàwó gangan, kí là ń pè ní ìgbéyàwó gangan lójú ọ̀nà súnà, lójú ọ̀nà Qur'an wa hadith. Ìyá wa kí ó sọlá la fẹ́ kí ẹ̀kọ́ bá gbójú wò yẹn náà. Bismillah. Okay. Yeah, alájà wa Rashid, alájà wa Kafilat Kaula. Bismillah. Okay. Ìgbà tí mo gbọ́ ìyá wa kí ó sọlá ló tún jẹ́ kí n hold on. Lára ẹ̀yin ni o, alájà wa Kafilat Kaula, kí là ń pè ní ìgbéyàwó gangan, kí là ń pè ní marriage. Okay. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi alladhi halala an-nikaha wa harrama az-zina. Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Ní orúkọ Ọlọ́run tó tóbi, torí pé òun náà lọ́ba ọ̀gá àgbà. Olúwa yẹn ni ò ní bẹ̀rẹ̀, òun náà ni ò sì ní tán. Òun náà ni olórogún tí ọlọ́ba kan kò sì lẹ́gbẹ̀ra. Ọlọ́run ò níyàwó bèlè pé ìyàwó sọ pé òun fẹ́ gbà á, kò sì bímọ bèlè pásọpá fẹ́ dáná lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run yẹn náà la kí. Bákan náà, àsìkí ànábì wa Muhammad Sallallahu alaihi wasallam. ó jẹ́ pé òun ni sahibul bayan. Òun ló ṣàlàyé fún wa nínú al-Qur'ani pé ba'da a'udhu billahi minash shaitanir rajim. Ànábì ní inna adaynahu sabila imma shakiran wa imma kafura. Olúwa bá lékè ọlá ló sọ fún Ànábì bẹ́ẹ̀ wípé àwọn tí mo dà sáyé ọ̀nà méjì ni ìgbésí ayé tí wọ́n máa ṣe láyé. Lọ́nà méjèèjì àti nàtíjà yẹn ẹ̀san tí wọ́n gbà níbi nǹkan méjèèjì. Ẹnì kíní kejì ó ṣe wàhálà ni. Òun náà ni àwọn aráalé iná àtàwọn aráalé àlùjánnà. Bí iná ṣe burú tóun, Ọlọ́run dákun mọ́ ṣe wá lẹ́ni tí ó wọbẹ̀. Àwọn kan ó ṣe wàhálà ni wọ́n fi wọbẹ̀. Iná gan èé sọ̀fẹ́. Ìwà kan làwọn èèyàn hù, wàhálà kan làwọn èèyàn ṣe tí wọ́n fi wọná. Ọlọ́run mọ́ ṣe wá lẹ́ni tí ó wọná. Àmín. Bákan náà lẹ́ni tí ó wọ àlùjánnà. Olúwa kó jọ̀ọ́ kó ṣe wá ní ẹrú tí ó ṣiṣẹ́ àlùjánnà. Ọlọ́run kó fi àlùjánnà onídẹ̀ra, Ọlọ́run kó fi ṣe ìrìnjẹ fún wa. Ǹtẹ́ bí mi òun náà ni kí ní jẹ́ nikah. Lọ́dọ̀ àwọn àgbàlagbà wọ́n ní an-nikahu lugha òun náà ni al-idgham. Ìtí wọ́n pè ní nikah òun náà ni ìsókè nǹkan wọnú nǹkan kó wọnú nǹkan òní jẹ́ nikah. Òun ló fi jẹ́ pé even ọ̀rọ̀ nikah ṣíṣe tó ń bá sọ̀rọ̀ akidu even kì í ṣe lọ́kọ àtìyàwó nìkan tá a bá sọ nikah, gbogbo ohun tó bá da èèyàn méjì pọ̀ tán méjèèjì fi ríra wọn lọ́rẹ̀ẹ́, pàápàá jùlọ tí wọ́n fi ríra wọn lọ́rẹ̀ẹ́ múlẹ̀ tí ń jẹ́ nikah nìyẹn. Ṣùgbọ́n ní ojú ọ̀nà Ànábì wa Muhammad àti lójú ọ̀nà Ọlọ́run, fúnra Ànábì sallallahu alayhi wa sallam ló sọ pé yá ummati, ẹ̀yin ìjọ mi, an-nikahu, ìdàpọ̀ mímọ́ láàrin ọkùnrin àtobìnrin, sunnati, dọ̀míru mutakallim l'Ànábì Muhammad lò. Ànábì ní an-nikahu sunnati. Ànábì ní ìdàpọ̀ mímọ́ láàrin ọkùnrin àtobìnrin, súnà wọn Ànábì wa Muhammad. Sallallahu alaihi wasallam. Àwọn ni wa man raghiba an sunnati. Ẹni tó bá wá kọ̀ àbókọ ti kún, àbó ní ẹ̀sìn tòun lòun ò fi ní gbéyàwó, àbí lòun ò fi ní lọlé ọkọ, Ànábì ní falaysa minni, kò sínú ìjọ mi. So nikah nínú òfin ẹ̀sìn, níná yíyà kan wájib ni, níná yíyà kan súnà ni, nítorí pé an-nikahu nisful ibada. Nikah sì ṣe ìdajì inú ẹ̀sìn ni. Pàápàá jùlọ téèyàn bá bá obìnrin rẹ̀, téèyàn bá gbé níyàwó, èèyàn ti ṣe ìdajì nínú ìbádà tí wọ́n ń pè nikah ni. Kí mọ́ gbà wá lásìkò.
Alhamdulillahi rabbil alamin. Yàwá ti bá a sọ tí wọ́n ń pè ní àníkà, wípé kì í ṣe láàrin ọkùnrin àtobìnrin nìkan, láàrin àtọ̀rẹ́ náà. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ náà bẹ́ẹ̀ ni. Wọ́n ní nìkà náà ni wọ́n jẹ́ gbọ́yẹn yé, insha Allah. Ìyàwó Alhaja wa Bilkis Savage, nìkà láti gbọ́ látẹnu Alhaja wa Kaula yẹn. But kí ni a lè pè ní the criteria or principle of having a successful marriage? Nígbà tó bá ti ní pé ìdàpọ̀ mímọ́ ni, kí wá ní criteria àti táàrí tá a fi rò pé ìgbéyàwó wa yóò gbéyàwó dáadáa ni. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run àṣẹ̀dá àti àlàfo àná. Sallallahu alaihi wasallam. I'm grateful for Almighty Allah pé ẹ kò wá Ọlọ́run tó jẹ́ ká ẹ lè wá Ọlọ́run ní ìgbàlákà yín ẹ ṣe kọ́kọ́ fẹ́ dúpẹ́ fún ìpè kò wá mú tẹ̀sí pé ká wá bá yín dá sí i torí pé ìkọ́ tá à ń ṣe lénìí kì í ṣe fún ti ara wa nìkan bọ̀ fún àǹfààní gbogbo mùsùlùmí àti gbogbo àgbáyé ni bí ẹ ṣe béèrè what is the successful criteria what is the criteria for successful marriage? Ọ̀rọ̀ pọ̀ jù pé kọ́lọ̀ máa bá a lọ́wọ́ sí ìgbéyàwó torí nǹkan tó lọ bá ti lọ́wọ́ sí láti bẹ̀rẹ̀ Ọlọ́run ó ti filẹ̀ sí pé òun lọ́wọ́ sí pẹ̀lú ògo Ọlọ́run ọwọ́ tọ́lọ́run lọ́wọ́ sí yẹ kó di dandan pẹ̀lú ìwà àtòwe àti ìmọ̀ tí ọpọlọpọ bá ti wà láàrin àtọkọ àti pẹ̀lú ògo Ọlọ́run Ọlọ́run á jẹ́ kó ṣiṣẹ́. To be successful in marriage has many strands. Àkọ́kọ́ ọbẹ̀ ni pé tèmi máa fi bẹ̀rẹ̀ ni pé àtọkọ àtìyàwó wọn kọ́kọ́ ní ìbẹ̀rù Ọlọ́run torí gbogbo téèyàn bá ti ní ìbẹ̀rù Ọlọ́run tó bá ti fi tọlọ́run ṣíṣe wá jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run wà ń bẹ̀ and prayerfulness is a key essential for me. The fear of Allah is very, very important. To have that pious that Allah comes first and both of them have to worship Allah. The second thing I will put forward that I will say for a successful marriage, especially for those of us in diaspora, because we face many challenges, is to have patience. Patience. Patience tó pé àwọn ìyá tó ní pé sùúrù á ṣe ṣùjú náà. Ó wá necessary, not just for people in diaspora, but people all over the world. Gbogbo tá à ń gbé sí. Torí pé ìrírí ayé tó jẹ́ pé ojoojúmọ́ ni ilẹ̀ iṣu lẹ̀ mọ́, the world is changing. And patience is so important, not just in marriage, but even more so in marriage. Torí ẹ̀gbin oríṣiríṣi ni, particularly ìyàwó máa rí látara ilé ọkọ ni o, àtara ẹbí ọkọ ni o, àtara wọn ẹbí tiẹ̀ náà. Torí àwọn kan lè bá sọ pé ó ṣe fáwọn ẹbí ọkọ kò ṣe fáwọn, wọn máa gbé tuntun. So obìnrin tí àwọn tó sọ pé obìnrin tí ò bá ní sùúrù ò lè gbélé ọkọ, ọ̀rọ̀ òdodo ni. Torí pé máa ń tẹnu mọ́ sí pé kọ́nà bá mi fẹ̀rùn ká àrájà ní Fatimota fi dúró láì pé nígbà tí mo kéré alájẹ ti ní sùúrù jù èmi mo wá ń tọrọ sùúrù fúnra mi àtàwọn èèyàn sì torí pé téèyàn bá rírí ayé pé nǹkan mi wà tẹ́ pé kò tó nǹkan àyà ti bínú lọ. In a marriage you need patience. Once be prayerful, have the fear of Allah. The third thing I'm going to say is patience. Sabru is so important. The fourth thing I'm going to add to that is perseverance. Èèyàn máa rí ìrírí ayé o. Both the man and the woman in marriage will face many challenges, but you have to have that perseverance. Pé tí àdánwò bá dé, báwo la ṣe fẹ́ gbégbà kí la fẹ́ ṣe sí ẹni tí ó bá dẹ̀ wà pé jẹ́ a ní sùúrù kò lè withstand pé àdánwò dé. Again, particularly not just for people in Nigeria, but for those of us in diaspora, we face too many challenges. Ṣébi ti pé mo dé ìlú òyìnbó
àwọn èèyàn kan wọ́n ti ń ka iye ọjọ́ tuntun wà ní òyìnbó ò tí kọ́lé ni àbó ò tí ra mọ́tò àbó ò tí ẹ̀ tí wàá hù wọ́n lé tó ti ń kà sí ẹ lọ́rùn mẹ́wàá ìwọ́nù gálára ń yí mọ́ labroad àbí pé kó wá máa wò pé àwọn ẹgbẹ́ ẹ̀kọ́ tó yẹ kí wọ́n dé lu òyìnbó within 2 years wọ́n ti méèkì ẹ̀ wàá fẹ́ máa jọ́jú pé kí Ọlọ́run ṣe tèmi báyìí fún mi kí Ọlọ́run wá ṣe tèmi báyìí fún bẹ́ẹ̀ kẹ̀tì ni ìka ò dọ́gba. So often have the fear of Almighty Allah, be prayerful, be patient, and persevere. You have to have compassion among yourself as a couple. Torí pé ibi tí ò bá sí compassion pé ká láàánú ara wa inú ìgbéyàwó inú ẹbí kò lè sí rọrùn bẹ́ẹ̀. Compassion láti fàyàn mọ́ra again especially fáwọn obìnrin bí mo ṣe sọ wàá rí nǹkan tó máa bí ẹnu táwọn ẹbí tí ò bá bí ẹnu àwọn ẹbí ọkọ àwa èyí gbọ́dọ̀ fi bọ́ wọn kára èèyàn láti wà compassionate torí tó bá wà compassionate báwo ló ṣe fẹ́ lámúmúra báwo ló ṣe fẹ́ lámújú kúrò màá dúró ń bẹ̀ yẹn. Alhamdulillah Rabbil Alamin. Actually, for a successful marriage right now, we must have a patience. We must be compassionate. We must be accommodating. A gbọ́dọ̀ rí pé àwa náà ní self-contentment. Ìpè nínú ìgbéyàwó tó ṣe dáadáa. Alhamdulillah Rabbil Alamin. Àwọn èèyàn wá ń bá wa lọ. Torí tá a sì gbójú wò pọ̀, inshallah lénìí. Ẹ má gbàgbé tọ́pìkì wa náà ni marriage, benefit of sustaining marriage and consequence of marriage dissolution. Ìyá wa Akéwúṣọlá, we want you to look at the marriage ní diaspora tàwa yìí, both America, Canada, UK and Ireland tó yàtọ̀ sí eléyìí tá à ń ṣe ní Nàìjíríà. Báwo lẹ́yìn ṣe lè gbójú wo ìgbéyàwó ní àsìkò tàwa yìí? What are those things, ingredients tó jẹ́ pé nílùú tá a wà yìí tó fi yàtọ̀ sí ìlú tá a ti wá láfíríkà? Báwo ni ìgbéyàwó ti bíbá báwo ló ṣe rí? Alhamdulillah Rabbil Alamin. Thank you so much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah Rabbil Alamin. Wa salatu wa salam ala khairi halki wa nuri arshi. أفضل الأنبياء والمرسلين حبيبنا وسيدنا محمد عبده ورسوله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. All glory, all honor, all adoration are due to Allah subhanahu wa ta'ala, and I seek my blessings and peace upon our holy Prophet Muhammad, his household, and his companion. I greet everyone on the platform today. I greet all the stakeholders of Nasfat, the Party Society, and I greet my home, my special group, Nasfat region, Ilale Hamam, inshallah. I won't waste much of our time. So the topic you want to mention, looking at this part of the world. Báwo ni ìgbéyàwó ṣe rí ní àárín wa níbí báyìí? Alhamdulillah, the first speaker said a lot about what nikah is, and it's kind of an ordainment from Allah subhanahu wa ta'ala. It's supposed to be a lifetime contract between two individuals that brought their lives together economically, financially, socially, morally, even spiritually, with some obligations and some commitments. But unfortunately, these days, this supposedly a lifetime contract is often cut short by separation and divorce. A big example in the diaspora. One thing that I think we are lacking in the diaspora is we are going into the marriage. I think we have different orientation, different thinking going into the marriage.
But the major thing is for us to have that thinking or to have that idea that we are going into the marriage to grow and build in selflessness. Selflessness, if you are self centered or you are selfish, you're not going to make a hand meet in your marriage. And it's very, very crucial in the diaspora. What I mean by this is in a marriage, the husband has to serve the wife has to serve the husband, and both of them have to serve the children they are bringing into this marriage. So, therefore, in the diaspora, we have all these challenges that it is not a matter of the man is the breadwinner. So, both the woman and the husband, they are all working, they are contributing, they are sharing responsibilities. It's kind of a normal situation in the diaspora. So, you are sharing responsibilities. So, ẹjọ́ ń san owó ilé, ẹjọ́ ń san owó iná, ẹjọ́ ń san gbogbo àwọn bills yẹn. But what I mean by selflessness is that when you go into a marriage with that thing in your mind, whenever you start contributing your own quota to sustaining your marriage, you don't see it as um, helping your husband or doing your husband a favor. You see it as doing your own, you are accomplishing your own fulfillment, you are doing your own obligation to sustain your marriage. It's honors unto you to make sure that your marriage works. So that is what you are doing. So tábà ti rí ní rí pé èmi nìkan kọ́ ni mo wà nínú kinní yìí, mo ń lọ darapọ̀ mọ́ ẹnì kejì mi ni. So whatever tá a bá ń ṣe, we will see it as pé à ń ran ara wa lọ́wọ́ ni. Ẹ ní orí àpé no, mo ń ṣe favour fún ni. The moment you start seeing it as you are doing a favor to the man, then problems start setting in. You start rubbing shoulders with the man. Then you start thinking that, you know what is he doing? I can do better. It's contributing, I'm contributing. It's working, I'm working. So we have equal rights. We have equal rights. And Allah subhanahu wa ta'ala said in Quran 30, in Quran 4:21 that men are the sustainer and the protector of women, and women should be obedient. So it's true that but in the situation we are here, it's not easy for a man. Even we find that most women make more money than their husband in this part of the world. So we cannot ask the man to shoulder all the responsibilities in the home. So when we are doing this responsibility, we need to see it as contributing our own quota to the home. We are, making our own work. So if we have this at the back of our mind, our marriage will be strong footed. Another thing is love. Love matters most. When we are going into marriage, wherever we are, there must be love. So by just marriage of convenience, then it won't last long. So love is quite different from feelings. Feelings can go and come. Feelings, when the going is good, the feelings can be good. When the going is bad, the feelings can be terrible at times. But love is a commitment, it's a lifetime commitment. Love goes nowhere. It means that you are committed to each other in good, in bad times, in trials, in during ups and downs. You are committed, you are staying, you are together, you are weathering the storm together. So that is another thing that we are lacking in the diaspora. The moment we get here, the moment we start assisting, or the moment we start, contribute our own quota in maintaining our home, we start seeing it as we throw the love out of the window. So we are making money. We are sharing responsibility. So whatever it is, I'm ready to give it back to him. I'm not going to listen to him. So that's another thing, diaspora. Then the major thing also is housekeeping. Housekeeping tremendously stress in the home increases with the house chores, because if the woman feels that she's doing all the household chores by herself without getting any help from the man, oh my goodness, the adrenaline is going to go very, very high. And if care is not taken, if you say anything at that particular point in time, the woman may play off. And like my sister rightly said the other time, the patient matters more. So
So we see it as household chores or housekeeping is solely a woman's responsibility. In the diaspora, I'm sorry to say, it's not. We cannot say it's solely a woman's responsibility because the woman is the wife, she's the mother, she's the worker, she's the community responder. As a wife, she has to take care of the man and attend to the man's needs. As a mother, she has to take care of the children, see to their school homework, has to care for their personal needs as well. As a worker, she has to be disciplined. She has to be there. She has to be good employee to our employer. And as a community responder, she has to serve in the welfare, affairs of other people. And what is the man? The man has only one responsibility. A breadwinner. He goes out, he makes money, come back, and then make the house comfortable for the woman. No, but the way how can we go about this? That's the way to which we can go about this. That we can gain so many assistance or so much assistance from our dear husband. So what we can do is communication. Communication is huge in this situation. So, obìnrin yẹn fẹ́ dáná, you're going to do laundry, you're going to cook, you're going to clean, you're going to get the children ready for school. All this is going into your head, is stressing you out, is, making you feeling overwhelmed. So what you can do is sit at a round table with your husband. You know what? Àwọn àgbàlagbà sọ pé ohun máa ń yọ owó lápò, ó tún máa ń yọ another thing lápò. So the way you table your problem, it depends on will determine the response that you're going to get. So if you table your problem, in a polite manner to your husband will listen to you. We have this to do, we have this to do. Is there any way you can assist or what can you assist? Even without saying, the man can say, you know what, I am free this weekend, or weekend is okay for me, or Thursday or Friday, my schedule is light. I can do the laundry, don't worry. Or maybe when we wake up in the morning, you start with the cooking and preparing breakfast and dishing lunch for everybody. I'll take care of the kids. I'll shower the kids. I'll dress them up. But it depends on the way you ask for this. That is how you will get it. If you think that it's your right, my sister, you may not get it. So we don't claim right. Another thing is humility. Humility, we need to know that we are all human beings. We are bound to make mistakes. So when mistakes are made, don't hesitate. Don't be too arrogant or too full of yourself to ask for forgiveness from your husband. It costs nothing. Three-letter word. It can move mountains. Allah. I am sorry. There's no how a woman will say, I am sorry to a man that will not melt that man's heart. But in the diaspora, I don't know. That thing is in us that bóyá torí owó tá à ń make yẹn ni o or some other I don't know. But we need to really, know the way to put our request forward to our husband so that we can get positive response from them rather than, negativity. And then when they do something wrong and they ask for forgiveness, you should be ready to forgive. And you should not dwell on the past mistakes or what has happened in the past, and then you continue referring to that anytime things happen. It will lead us nowhere than separation and eventual dissolution. So the major thing in the diaspora is to keep our love. Don't let us have feelings. Let's have love. When we have love, then we'll be able to stay committed in any trials. We'll be together. And then another thing is to be selfless. So when we are selfless, we share the responsibility without being as being equal to the husband. Another thing is that when I'm saying this today, like treat your husband like a king. I refer to our husband as king in the house. And the analogy that I will use is this. When a king enters his palace, everybody in that palace will halt whatever they are doing. Everything they will pause and give that king a befitting welcome. What do we do when our husband comes home? We are on our phone,
we are chatting, we are all, doing some things, and we keep on doing what we are doing. No, my dear sisters, when your husband comes home, leave whatever you were doing. Greet your husband, embrace your husband, ask about his day. If what you are doing is so important or something that you cannot leave, gesticulate so that he knows that you recognize him coming in. And then, prepare his food and some other things. But in the diaspora, because everybody is busy, we are all going out and coming back. Even some couples they hardly see each other. You know what? The man is working in the morning, the woman is ready for him. As soon as the man comes back around 4, 5, the woman is bolting out of the door, and the man will take care of the children. So with this, we are losing so many things in our marriage, which eventually Alhamdulillah. so these are the things that we need to look into in the diaspora. It's busy here, it's challenging, but with perseverance, like my dear sister said, with patience, we can do a lot. And if we know the way to put our request through to our husband, we can achieve a lot from them. Ayakun ìyá wa Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ ìlàlá àmàmì insha Allah. A wá padà sí ọ̀dọ̀ alájà wa Kafilat Kaula insha Allah. Ẹ máa bá a gbójú wo yìí pé a ti ń sọ gbogbo pé bígbéyàwó ṣe rí leléyìí, bó ṣe kó ṣe rí leléyìí. Ṣùgbọ́n Ọlọ́run náà ń tọ́ka wá sí irú èèyàn wo ló yẹ ká fẹ́. Tá a bá ṣègbéyàwó, báwo la ṣe bẹ̀rẹ̀, báwo la ṣe fẹ́. Ẹ wá bá líǹkì ẹ̀ mọ́ yí pé nígbà tá a bá wá fẹ́ tán kí làwọn àǹfààní táwa rí ńbẹ̀. Bismillah. Alhamdulillahi Rabbil Alamin. Àkọ́kọ́ náà mo appreciate kí àwọn sisters tí àjọ ní contribution lórí topic tá n treat. Láàrin ìṣẹ́jú díẹ̀, ẹ jẹ́ kí n sáré sọ àwọn qualities tá a gbọ́dọ̀ rí lọ́dọ̀ ẹni tí ó máa jẹ́ ẹni tá a fẹ́ fi ṣẹlé àbí tá a lè pè ní housewife. Alákọ̀ọ́kọ́ ó ní Ajia Balkis wọ́n ti mention rẹ̀. Èyí ò la need lọ́dọ̀ both ọkùnrin àti obìnrin. Òun náà ni ìbádà. Eléyìí wà very important. Torí Ọlọ́run ní Akimu Salata li dhikri. Láyé mi, Ọlọ́run ní Akimu Salata inna Salata tanha anil fahsha'i wal munkar. Ọlọ́run ní ẹ kírun fún mi torí pé ìrun yóò máa mú yín kúrò níbi ìbàjẹ́ àti ọ̀tẹ̀ àti tẹ̀mbẹ̀lẹ̀kun, yóò máa jẹ yín pa lọ bí iṣẹ́. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ya ma'ashara shabab, ó ní man istata'a minkumul ba'a falyatazawwaj. Ànábì ní ẹ̀yin ọ̀dọ́kùnrin àtọ̀dọ́bìnrin min ba'di ilmi wa tuqa. Lẹ́yìn ìgbà tẹ́ ti ní knowledge, tẹ́ ti combine it with moral, tẹ́ need ní kẹ́ ẹ jẹ́ ẹni tó máa wà responsible. Lẹ́yìn ọ̀rọ̀ yẹn, ó ṣe nínú yàtọ̀ sí ìbádà. The quality tá ní ìtìrín ìyàwó lé ó máa jẹ́ obìnrin tí wọ́n jẹ́ obìnrin rere, ó láti ní ìtìjú. Àìsí ìtìjú ní ò fi jẹ́ pé àlùbáríkà ò tó nǹkan, ló fa tí ò fi sí àlùbáríkà tó nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìsìn ló pin jú. A gbọ́dọ̀ wo ìtìjú lára obìnrin tá a fẹ́ fẹ́. Number 2 ni lẹ́yìn ìgbà tóbìnrin bá jẹ́ ẹni tí ó jẹ́ olùsìn Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta
nínú quality tí a wò lára obìnrin tá a fẹ́ fẹ́ òun náà ni tí wọ́n ń pè ní knowledge, ẹ̀kọ́. Ṣé nítorí ńgbà míì wà tó jẹ́ wípé àwọn àgbàlagbà náà sọ pé n tí èèyàn ò bá ní èèyàn ò lè fúnyàn. Obìnrin tí ò bá lẹ́kọ̀ọ́, ìṣẹ̀mí tí ó máa lò kò ní sí tí yóò fi kọ́ ọmọ. Òun ló ṣe wà very important kóbìnrin lẹ́kọ̀ọ́. Èyí tó kún òun náà ni kóbìnrin wà presentable, wà very important, kò ṣeé yọ́lẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa rò pé beauty is nothing, ó ń ṣe bẹ́ẹ̀ o, because kódà kóbìnrin ọ̀dà tó jọlè òní ti mọ́, tó bá ṣàgbákò ọkùnrin burúkú, ìgbà yẹn lèèyàn mọ̀ pé wà yẹn ò jẹ́ nǹkan. So kò ṣeé yọ́lẹ̀ nínú sẹ̀mí. Ètò wà very important. Tá a gbọ́dọ̀ rí lára obìnrin tá a fi ṣẹlẹ̀, òun náà ni kó jẹ́ pé ìyá rẹ̀ ló máa bí. Torí pé òwú tí ìyá bá gbọ̀n òun lọmọ máa rán. Tí obìnrin rẹ̀ bá bíyàn, kò ní síbi téèyàn lè máa lọ tọ́lọ́hun ní máa gáìdì yẹn. Torí pé yàtọ̀ sí ìṣọ́ Ọlọ́run, èèyàn ní ìdí ìbẹ Ọlọ́run lọ́dọ̀ ìyá tó bíyàn nítorí kéèyàn lè bá rọ́nà lọ. Òun ni ṣẹ̀ríà fi sọ fún wa pé a gbọ́dọ̀ wo obìnrin tá a fẹ́ fẹ́, ṣé kìí ṣe ìyá rẹ̀ ló ń control bàbá ẹ̀. Because tí obìnrin ní kó dábàá, ọkùnrin ló ní àṣẹ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a bá wá wò ó tán lára obìnrin, tí a tún wá ṣàkíyèsí jù ni pé ìyá network nìyẹn wọn láti Nàìjíríà nìyẹn. Network nìyẹn, insha Allah. Network nìyẹn, insha Allah. Network nìyẹn, insha Allah. Àwọn ó bá wọlé padà. Alájà Sáfìjì náà àwọn náà bá wọlé padà, insha Allah. Insha Allah. Network yẹn ó ṣe bí kíní. Insha Allah èèyàn wa ẹ bá share, nítorí pé eléyìí ó ní àǹfààní tí ó ṣe púpọ̀ fún ìdílé. Torí ìdílé mi wà tó ti ń ṣèkì báyìí tó sì láǹfààní púpọ̀ tí ó ṣe, insha Allah. A máa bá share. Naam, alájà. Naam, alhamdulillah, iṣẹ́ tí ń gbọ́ mi. Naam, máa ń gbọ́ yín dáadáa báyìí. Ẹ jẹ́ má bínú network Nàìjíríà. Naam. Naam. Torí ẹ̀ ló jẹ́ ká Nábì sọ fún wa wípé ó ní àwọn qualities tí èèyàn gbọ́dọ̀ wò lára obìnrin. Mo really appreciate the contribution Alájà Balkis Akeushola àbí Alájà Rashida Akeushola nípa pé ìṣẹ̀mí ẹ̀yin tẹ́ ń bẹ níbẹ̀ ó yàtọ̀ púpọ̀ sí ti àwa tí a wà ní Nàìjíríà. Ṣé wá rí tó wá ṣe pàtàkì tí gbogbo obìnrin ayé gbọ́dọ̀ máa rò tí nǹkan yẹn lè bí oríire àtàlùbáríkà fóbìnrin yẹn àti fún ọmọ tó bá bí, oníkóbìnrin try whatever tí ó bá rí kó ní, tí ó bá rí kó jẹ́, irú ipò tí ó bá rí kó wà, kó fira rẹ̀ sí abẹ́ ọkọ rẹ̀, kó jẹ́ pé ọkọ rẹ̀ ló máa jẹ́ aláṣẹ rẹ̀. Ọlọ́run subhanahu wa ta'ala kò ní padà lẹ́yìn wa. Ẹ jẹ́ kí n tún dúró bá wọn.
Alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin. A ti ń lọ sínú ọ̀rọ̀ náà nítorí àsìkò. Àyè sì máa wà fún dúró àwọn bẹ́ẹ̀ náà imam. naam, àyè sì máa wà fún àwọn èèyàn wa láti béèrè béèrè inshallah. A sì máa ṣí ojú òpó lẹ̀ tí a sì béèrè béèrè dáadáa nítorí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí Ọlọ́run fi rán Ànábì ó against ipe kí a máa kọrẹ ni. Kì í ṣe yí pé àyè ò wà láti kọrẹ ni, ṣùgbọ́n ó gbé ojú wo pé tí a bá tún lè amend ẹ̀ tá tún lè tún ṣe dáadáa kí ìdílé dáa, because tí ìdílé bá ti dáa immediate environment wa yóò dáa, society yóò dáa, nation at large yóò dùn dáadáa, yóò dùn dáadáa, yóò dùn dáadáa. A wà lọ sọ́dọ̀ ìyá wa Biliki Savage ipe lábẹ́ òfin ìyá wa gbé fóònù yẹn dáadáa ká rógbìn dáadáa báyìí. Lábẹ́ òfin ti òyìnbó, torí a mọ̀ yí pé ìlú òyìnbó ni ẹ̀yin wà, lábẹ́ òfin ti òyìnbó ipe à ń fẹ́ra wa yẹn náà lábẹ́ òfin tòyìnbó, bá gbójú o pé à ń fẹ́ra wa lábẹ́ òfin tòyìnbó àti pé kí ni ṣé benefit kan wà ń bẹ̀ ipe lábẹ́ òfin tòyìnbó benefit wo ló wà ń bẹ̀ lábẹ́ òfin tòyìnbó, àti pé benefit wo ló tún wá wà, pé ìjìyà wo ló tún wá wà ń bẹ̀ ipe kí ni nǹkan wá dà wá pọ̀ àwa kọra wálẹ̀. Afẹ́kẹ́ bá fi tòfin, afẹ́kẹ́ bá fi wò. Bismillah. Auzubillahi minash shaitani rajim. Bismillahirrahmanirrahim. Ṣé benefit kan wà ń bẹ̀ yìí pé a ṣègbéyàwó lábẹ́ òfin àwa kọra wa lábẹ́ òfin? Ọ̀rọ̀ yẹn wúwo, ṣùgbọ́n níwọ̀n bá yí pé Ọlọ́run gbà wá láyé àti dé ìlú òyìnbó ti pé a lè ti bájọba ṣiṣẹ́. Tí a bá wò ní abẹ́ òfin, kò sí benefit ń bẹ̀ o, pé torí àwọn èèyàn gbà yí pé benefit wà ń bẹ̀ ni o, ṣùgbọ́n pé òun ìyá ń dágbé àtọmọ, benefit wo ló wà ń bẹ̀? Not working and give you something to eat and live, but it is a struggle. Talking within the UK law, it is a struggle to live as a single parent and to live on under welfare benefits, and I mean minimum income to live. And the money is only to maintain you so that you do not turn to crime or any unlawful thing. Wallahi, legally, legally, it is more beneficial within the law to have a family unit. It is more beneficial because that is why when you find a family is going through difficulty, the law always encourages mediation, support. They will try to support the family through social services, through community, because it's very costly, extremely costly to have a broken home. People perceive that there is benefit in law. There is no benefit whatsoever. What is there is protection of the law, that the mother and the children, or the husband and the children, whichever side, they are protected. The family unit is protected so that they don't become vulnerable, they don't become homeless. So that's where the law comes to protect that family unit. Okay, should it be that you choose not to be together, we will protect you legally. Is there benefit? My solution would be there's no benefit, whether physically, morally, financially. And I start by the physical separation.
The physical separation, the law might protect you to give you housing. If the woman leaves the husband with the children, with or without the children, the law will protect you and give you some housing. In those days, they might quickly give you permanent, but now it's temporary housing, so that you're not sleeping on the street. They offer you that protection in the UK. If you do not work, again, they'll give you some money. The money they give you is just to buy food and to sustain you. Your children will be supported in the school, like they'll give them free school meal, so that those children do not feel left out. Morally, yes, you have some family support worker. So for your children, they do not want those children damaged. So for me to go back to the question, is there any legal benefit? No, there is protection. And I want people within the diaspora to understand that, because there's this inference that it is beneficial to be a single mother. It is not beneficial. It is so damaging, especially when the children are very young. Because not to have a father figure to guide them, to console them, they are missing something. They feel left out. They go to school, other children are talking about their father. They have nothing to relate to. They have no support. A woman cannot do it all. I am not a feminist. I believe so much in the family unit. Yes, there might be times where a woman and a man might call it a day. I would like to say, wait, wallahi, we will let about going about today. Ṣùgbọ́n aláti ní àgbọ́yé pé because ní diaspora is like pé ìjọba tọ́jú mi wọ́n fún mi lé, we need to really pause àwọn obìnrin wa àwọn ọkùnrin pé kí n máa dágbé kó máa fún mi lówó. There is no benefit whatsoever. The country might protect you so that you don't become hungry, you don't become homeless, but there's physical and moral damage to that family unit. Although that it is a big part of what I say, and I'm so happy Alaja Kala mentioned that. Ìyàwó tí ò bá ní tìjú, obìnrin tí ò bá ní tìjú, iṣẹ́ ńlá ni o. Iṣẹ́ ńlá ni. Torí pé tí ò bá mọ̀ pé ìtìjú ni pé ọmọ ò ní bàbá, àwùsùlà nínú ṣètánì rọ̀jìm. Ìtìjú ni. And wherever we are in Nigeria, in diaspora, the women has to reflect on that. I believe we're going through a period of reflection. I believe this is a time for us to reflect. And I'm so happy you've brought about this program, because I'm not perfect, nobody is perfect. But we really need to reflect. Ní àṣà Yorùbá, ní àṣà Mùsùlùmí, nílẹ̀ Káàárọ̀ Oòjíire, wherever we are, we need to understand there are certain things. Pé mò ń dá gbé, mi ò lọ́kọ, mi ò lọ́mọ, kéèyàn dìídì sọ pé nǹkan tó fẹ́ ṣe ni. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ní Islam, kò dẹ̀ sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ní àṣà Yorùbá. So we really need to pay. Tá bá ròyìn pé tí ìbá lówó, tí ìbá lọ́kọ, ìjọba máa tọ́jú mi, benefit wa bẹ̀, kò sí nǹkan tó jọ. And I say more, not because pé ó dùn sọ. Mo ti ṣiṣẹ́ fún ìjọba tó ń sanwó fún yàn. Mo mọ iye tá à ń sọ fún wọn. Mo mọ iye tá à ń sọ fún wọn. And people think pé àwọn kan ṣe wọ́n live by. I always say to people, because that's another thing alájẹ káwọn èèyàn máa understand. Mo máa rí pé àwọn kan ṣe àwọn tó ń ṣe wọn ọ̀rẹ́ tó fi káwọn ṣe nǹkan míì lẹ́gbẹ̀ẹ́. Let's be clear about that. People that are benefit, they don't live on the benefit money alone. Let's be clear about that. The money the government pays them, either in US, Canada, or UK, it is peanut money. Those women have other businesses and other things by the side to sustain them. It is not the money, the token money the government gives them for protection that they live on.
You might see them living like a big woman, and you think, oh yes, there's benefit. No, it causes a severe damage to the children. Some children are stigmatized because the mother, because of the money, will withdraw the children from not seeing the father because she wants to maintain that social security. I'm okay. It's just a camouflage. Okay. They want to put up that front. I want to dash. I want to dash. Ọlọ́run máa gbẹ́rù wa, Ọlọ́run máa ṣe wá ládàgbé. Torí pé nǹkan ńlá ni jẹ́ pé I've seen some video recently tẹ́nìkan tó bú wa. Ó bú wa pé àwa tá wà ní diaspora pé à ń ṣe single parent, àṣẹ wa ń ṣe single parent àti sọ dáṣà. Kò sí nǹkan tó ń dáṣà yẹn nílẹ̀ Yorùbá pẹ̀lú ní sí. Ṣùgbọ́n tí ilé bá dé sí tó position yìí pé Ọlọ́run kò lè ní kókò sí pé àwọn ìgbéyàwó kan ò ní dàrú. Tó bá dá position yẹn, ìyẹn òun ni wáyé pé kí wọ́n á lọ tẹ̀bà sí pé mo ti rí ibi tí máa jókòó sí lórí benefit. Because torí pé wọ́n máa fi pé owó yẹn, most people that do like I can confidently say to you, 95% of them, they're doing something else behind the scene. Ṣàṣà ó wọ́pọ̀ náà sọ pé they live on benefit, solely on benefit money. Solely on benefit money. Àwọn tó bá níbi èrò náà fẹ́ pé wọ́n gbà fọ́lọ́ pé àdánwò bá àwọn ìgbéyàwó yẹn kò tòrò, ìgbéyàwó yẹn báwọn ṣe èrò kọ́ ni wọ́n wá gbà fọ́lọ́ wọ́n jókòó táwọn ọmọ wọn tọ́ra wọn. Àwọn yẹn ni pé wọ́n ti gbà yí pé àwọn ṣègbéyàwó yẹn àwọn ṣe tọkàntọkàn Ọlọ́run wá kọ̀ yí pé kò bọ́ sí wọ́n á jókòó tọ́ Ọlọ́run á tà àwọn ọmọ wọn. Torí pé tó ọba kúrò ní ìgbéyàwó ẹ̀ bóyá ọkọ ń lù wọ́n ni àbí gbogbo ẹsẹ̀ ti dojú rú wọn ọ̀rọ̀ náà lọ wọn á sì tẹ̀ jẹ́ kí n dákú jókòó fún máa tọ́mọ òun. Ìyẹn lálẹ́ tó pé Ọlọ́run kádàrá wọn á fèsì láìpẹ́ pẹ̀lú àwọn ọmọ wọn. Bí ẹ̀ wá ní pé mò ń dágbé mò ń rí ayọ̀ ń bẹ̀ torí pé ìjọba fún mi lówó. Owó tó ń fi owó jẹun ni o. Wọ́n dẹ̀ fún ẹ ló wá ń sanwó lé fún ẹ. There is lasting damage for the children particularly. Especially time when they were under 18, it's a lasting damage for them. I know some children, and I'm talking about almost 30 years ago, over 30 years when I was in boarding school. That one question, that one colleague, one experience, and it was quite traumatic. Because my question was about what you know you go. Bàbá àwọn ò lè tọ́jú àwọn nǹkan tí ìyá wọn ṣe wọ́n wá kọ́ wọ́n wá ń reflect. Àwọn ọmọdé òun gbàgbé nǹkan kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe kò sí gbogbo ìṣẹ̀lẹ̀ ṣe pé ẹ máa rò fún wọn ọmọ ni gbogbo nǹkan tó ń lọ rí, which is why I say morally is damaging, physically is damaging, financially is damaging. There's no benefit. Morally yẹn dẹ̀ ni the other thing tẹ́ pé aláti mọ̀ pé kí àwọn ọmọ wa má kọ́ àṣà yẹn because like alájà sọ wọ́n ní ìyàwó tó máa da ìgbéyàwó tó máa da káwọ ìyá ìyàwó. Nǹkan táwọn ọmọdé bá rí lọ́wọ́ ìyá náà máa mú ṣe. Because if you are living alone and you're raising your child as a single parent and you feel that is a morally justifiable thing to do, and you turn it to an empire, what are you teaching your children? Ṣé ẹ rí mi báyìí bí mo kọ́ tó ṣe o? Náà màá rí yín à ń gbọ́ yín dáadáa à ń gbọ́ yín. Okay, mi mọ nǹkan tí mo tó ṣe. So if you're teaching your children everything, it's better to be a single parent. Kọ́ wọn lọ́nà tó dáa. Ó wà morally damaging fáwọn ọmọ yẹn torí ọjọ́ iwájú. Very, very morally damaging. Ṣé ẹ rí mi? Àárín o kámẹ́rà yín yẹn ó ti lọ. Okay. Kámẹ́rà yín. Okay. Thank you. Morally, the woman model. The woman is not showing good role model. And that is another big part. Tí òbí bá rò pé mo fẹ́ máa dágbé kí máa dá táwọn ọmọ ayé kan wà ń bẹ̀. Kí ló ń kọ́ àwọn ọmọ yẹn?
òun ni alájà sọ pé ẹni tí ò ní mọ̀ ò lè kọ́yàn ní nǹkan nínú marriage. Kí ló ń kọ́ àwọn ọmọ tó bí, especially àwọn ọmọ obìnrin, kábọ̀sibọ́sí ọmọ ọkùnrin? What are you teaching your children? Are you saying that's the way of life? That's the way to live? Torí ẹ̀, iṣẹ́ wà lọ́wọ́ obìnrin. Iṣẹ́ wà lọ́wọ́ obìnrin torí pé kò tá bá kàn àwọn ọmọ wa náà máa ṣe. Especially àwọn obìnrin, kò tá bá kọ́ wọn náà máa pick up. Tó bá dẹ̀ wá kékeré, tá bá fi pé mi ò fẹ́ gbélé ọkọ torí pé mo fẹ́ máa ṣe nǹkan tó wù mí, mi ò fẹ́ ní tẹríba fọ́kọ bí alájà ṣe sọ, mi fẹ́ ní tẹríba kọ, mi fẹ́ ní sùúrù, mi fẹ́ jẹ́ kẹ́ni kọ́kọ́ bá mi ṣe, mi nìkan náà mo wà láti wà in control. Kí la fẹ́ táwọn ọmọ tá à ń bí, kí la fẹ́ kàn ṣe? Ta ló fẹ́ train wọn? Ta ló fẹ́ kọ́ wọn? Iṣẹ́ màmá nìyẹn láti sọ fún wọn pé ilé ọkọ iṣẹ́ ni, ṣùgbọ́n ó máa mì ẹ́ o, but ó máa ní sùúrù ni. So going back to nǹkan tẹ́ gbé kalẹ̀ aláàjì yìí pé tó bá dàrú ṣé legal benefit? Kò sí benefit. Ní diaspora, àwọn ìjọba both America and America, UK and Canada, wọ́n láàánú yìí pé tí ó tẹ́ bá fẹ́ra yín mọ́, àwọn á tọ́jú yín, àwọn á fún yín lówó oúnjẹ, but kì í ṣe nǹkan tí èèyàn máa tẹ̀bà sí lọ́rùn. It's usually for a temporary thing for you to have that safety net. Safety net pé kó má lọ break down, kó má lọ ya wèrè, káìsàn má dìbẹ̀ kó tẹ̀lé má jẹun. Ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ di àṣà. I want to appeal to our families and friends pé mi ò lè ní sùúrù láti bọ́kọ gbé, bó ti bímọ kí ẹ máa lọ dágbé. A gbọ́dọ̀ sọ di àṣà. Aláti wá bá ṣe máa ṣe ipe a gbọ́dọ̀ máa gbé kalẹ̀ yí pé mo ti ṣe tó nìyẹn, mi fẹ́ dọ́ ìgbéyàwó yìí mọ́mọ́. Àyàfi tó yẹ pé ọkọ ló jẹ́ ẹni tó yẹ pé ó nàyàn, tó jẹ́ pé kò ní sùúrù, tó yẹ pé nínà ṣáá ni. That's the bit I am always conscious about. When it comes to physical abuse and the man is not patient and everything, nínà ni. Ṣùgbọ́n pé kò sówó ni, Ọlọ́run alájà ti sọ, ìlú òyìnbó àjọ ń ṣe fúnra wa ni. Àjọ ń ṣe fúnra wa ni. Ìyàwó aṣọ ọkọ aṣọ, àjọ búra wa láṣìírí ni. Obìnrin á dẹ̀ ní sùúrù, á ní tẹríba. Tó wá ní pé torí pé ọkọ ò lówó, ó wá kọ̀ sílẹ̀, ó fẹ́ máa lọ dágbé, ó rò pé ayé wà bẹ̀. It is morally, physically and financially wrong. I'll stop there, Alhaji. Alhamdulillah, a dúpẹ́ fún Ọlọ́run. A ti wọnú ẹ̀ lọ nísìnyí, inshallah. We going to nail the nail on the board. Àbí wọ́n ṣe báwo làwọn olóyìnbó ṣe máa ń pè é, inshallah. A ti ń wọnú ẹ̀ lọ tí a sì ti ń gbádùn ẹ̀. A ti fi nọ́mbà tí for question and test you can call us. Jẹ́ pé ntí ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ báyà alájà wa Rashida ni, alájà wa Kaula ni, àbí alájà wa Savage ni. Alájà wa Savage, she's a barrister at law, lawyer ni wọ́n. Ẹ rí pé gbogbo tí wọ́n bá gbójú wò náà ni wọ́n sọ fún wa pé gbogbo ń tá a bá ń gbà nílùú òyìnbó lábẹ́ òfin, a kàn máa gbó yẹn náà ni, but at the end of the day kò sí benefit kankan bẹ̀, kò sí benefit kankan bẹ̀. Àwa fẹ́ kí ìyá wa Akébùṣọlá láàrin bí ìṣẹ́jú bí méjì àbí mẹ́ta, fẹ́ ká bójú wo pé gbogbo àtàwọn wa, we coming from Africa, we coming from all over the world, and when we come to America, we see everything change. Kí ni máa ń fà á gangan? Kí ni máa ń fà á gangan? Mo rí pé àwọn ìyá wa ti sọ lẹ́ẹ̀kan yẹn náà. Kí ni máa ń fà á gangan? Tó yẹ pé most especially àwọn obìnrin wa, tá a bá ti lè dá Amẹ́ríkà báyìí, àbá ti dé UK báyìí, àbá ti dé Canada báyìí, in tó ń jẹ́ culture, in tó ń jẹ́ tradition, in tó jẹ́ ta ti ń gbé bọ̀ yẹn yóò kàn stop ni. Àwa náà bá di pé kò sí ntọ́kùnrin ò lè ṣe, gender equality, kò sí ntọ́kùnrin ò lè ṣe, tóbìnrin náà ò lè ṣe kíni tí ò lè ṣe. Tá bá ti gbé ní òyìnbó, fẹ́ kẹ́ bá gbójú wò láàrin bí ìṣẹ́jú méjì sí ìṣẹ́jú mẹ́ta, nítorí tá a ti fẹ́ gbójú wò ó pọ̀ gan. Bismillah, ìyá wa Rashida. Sallallahu alayhi wa sallam. Alhamdulillah. So I said earlier on, this part of the world, Hawaii,
àwọn nǹkan tí kò ṣẹlẹ̀ ní bákò tó ń ṣẹlẹ̀ ní bíbá yìí ó ń jẹ́ kí a lot of things tó wá kàn sí àwọn marriages wa. Bí ìdí tí màá kọ́kọ́ sọ ni pé a bá kọ́kọ́ wo àwọn benefits tó wà nínú ìgbéyàwó. I would want our sisters to look at some of the benefits, you know, that are associated with being married. So bẹ́ẹ̀ tí àwọn èèyàn bá ń wo àwọn benefits yìí, if they are realizing what they stand to gain, like my sister rightly said, there is no benefit in divorce. So bẹ́ẹ̀ tó bá ń wo àwọn benefits tó wà nínú ìgbéyàwó, maybe that would be like a guide for them láti mọ̀ pé, you know what, irrespective of anything that is happening, my marriage is my marriage. I am committed to this marriage. I'm going nowhere. This marriage is not crumbling. It's standing. So bóyá ìyẹn á jẹ́ kí rate of separation and eventual dissolution bóyá kó reduce there. So first and foremost, alájà wa sọ earlier wọ́n ní pé ìgbéyàwó is the practice of Muhammad sallallahu alaihi wasallam. It said marriage is my precept and my practice. Whoever does not follow my practice is not part of me. So therefore, if you are not part of what Allah said, and you are not part of the practice of Muhammad Rasulullah, where do you want to be? So even here on life and in the hereafter. So let's look at that. And another thing is that Muhammad said, if you are married, it's like you have completed 50% of your dream. So let's take, for example, if you are going into an exam, so you have 100% exam to write. But fortunately for you, you have acquired 50% from your own work, from your presentation, from your assignment and stuff like that. You are now going into the exam, you're looking for only 50%. You will struggle less. Struggle will reduce the whole 100%. So when you are in a marriage, you know that your problem is half solved. So this diaspora, I said earlier on, you know, the way this area is set up, most of the problems. Because in Nigeria, most of the time, the men are the breadwinner. The women are kind of subordinate. But here, it's like they are equal. Even most of the time, the women make more money than the men. So, anything about our sisters nation or if you don't have the fear of Allah, if you don't have taqwa, then you will see yourself as, you know, being somebody. You will see yourself as doing somebody's favor. You won't see yourself as, you know, doing your own obligation. So another thing is when you don't get married, when you are married, then you are guarding your own chastity because you are guarding yourself from illicit or illegal sexual practices. So a single lady, they are vulnerable to violence. They are vulnerable to domestic violence because when you are a single parent, you are a widow, you are a single lady, you have boyfriend, and that boyfriend you are cohabiting together. The rate at which violence, you know, occurs among people cohabiting is higher than the rate at which it happens between husband and wife. So those people cohabiting together, they have the tendency to be physical than those people that are actually married. So Tabatu benefits in marriage. You want to be stuck into your marriage. You want to be committed fully to your marriage. You want it to work at all costs. So Bataban will say, you know what, if I kick you out, the government is going to cater for me. My sister said, is peanuts. It can't get you anywhere. Even if you have 2-3 children, by the time you buy clothes for your children, you buy food, you can hardly do anything with the money. So by the what to like you for a gold, for a brand course, you can't do it with that money to the my point. But when you work with your hands and you support your husband, together you can make money, you can build wealth, and life can be easy for you. So àwọn nǹkan yẹn máa ń wò pé I want my family, yes, they will give you,
But then is it the kind of house that you want for yourself? And look at the kind of house, see the area that you're going to get that house. And go and look at, you know, those houses that government are giving to people. Go and see, most of them are divorcee or single mother with children and things like that. So it's not easy for a woman to single-handedly train children, especially male child. You can't. They need a father figure. Like my sons will say, oh, I don't want to talk to mom because she's going to take it to the next level. She's going to escalate it. Yes, I will escalate it because I want it to be good. But they can talk to their father. They can't talk to me, but they can talk to their dad. Now put yourself in my shoes that if their dad is not there, they don't want to talk to me, then who are they going to talk to? They go outside there and talk to kids out there. They go outside there to talk to their friends. And then you know the kind of friends they are keeping. From there they start smoking marijuana, they start drinking, they start doing all sorts of things. And by the time they are 18, they want to leave your home. What do you stand to gain? So even though what is about the only limitation by the time someone about 18 years old, so far there's limit to what you can get. I'm going to fire my fight fire. Láti gba owó lọ́wọ́ ìjọba fún ààrẹ wọn láti ṣe lọ́wọ́ ìjọba fún ààrẹ. So you know what? It's a long life problem if we don't keep our own. So you might waste the time for like the Alaja Savage. So yeah, àdúró tó wà ń bẹ̀ ó pọ̀ ju dàda tó wà ń bẹ̀ lọ. Now, ká tó lọ sí into to kan the other side of the topic, inshallah, tí Alaja wa Kafilat Kaula tí wọ́n bá fẹ́ lójú díẹ̀. Ìbéèrè kan ti wà ní online. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam, orúkọ yín ibo lẹ ti ń pè? Haji Muhammadu Murtada ló ń sọ̀rọ̀ láti Washington DC. Naam. A kí gbogbo ẹ̀yin yá wa, Ọlọ́run bá dúpẹ́ fún yín o. Ọlọ́run bá sílẹ̀ tán dáadáa. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀yin obìnrin ni, àmọ́ ẹ bá wò ó from the topic tẹ fún wa, ẹ rí pé àwa lè ń ṣẹra yín nínú márèjì, ọkùnrin lóbìnrin mọ̀ ń ṣe, obìnrin ò kì í ṣẹra rẹ̀. Now, tó ń ti bẹ́ẹ̀ náà, a ní ìbéèrè kankan fún àwọn guest lecturer wa. Àkọ́kọ́ ìmọ̀ràn tí èmi ó béèrè lọ́wọ́ Alájà wa Kaula, a rí pé ẹ̀yin obìnrin ìfẹ́ kọ́kọ́ rẹ̀ níyàwó méjì náà, obìnrin ò ìfẹ́. Ìyá wa, ìmọ̀ràn wọn lè gba obìnrin bó tẹ̀ jẹ́ pé nǹkan tọkùnrin á ṣe lọkùnrin ó ṣe o láti lè prevent ọkọ ẹ̀ láti máa fẹ́yàwó míì. Tó bá wá ṣẹlẹ̀, ìyá wa, ọ̀nà owó lóbìnrin ló lè fi gbà cope pẹ̀lú situation yẹn. Ìyẹn jẹ́ ti Alájà wa Kaula. Alájà wa Savage, Ọlọ́run bá dúpẹ́ fún yín o, all the way from United Kingdom. Ìbéèrè tí a ní fún yín ni pé a rí pé ọ̀nà kan táwọn ọkùnrin máa ń gbà ṣe obìnrin ni pé tọkùnrin bá ti ń fẹ́yàwó mi báyìí ó ti ṣe obìnrin nìyẹn. Àmọ́ ọ̀nà tẹ́yìn sì gbà ṣe wà ó pọ̀ gan. Ìmọ̀ràn wọn lè ní fún ẹ̀yin obìnrin, ẹ jẹ́ categorize ẹ̀. Ẹ̀yin obìnrin tẹ máa ń ní obìnrin yóò máa fowó ránṣẹ́ sí Nàìjíríà báyìí yóò sì máa kọ́lé lọ ọkọ rẹ̀ òdè nímọ̀. Bàbá mi ẹ̀jọ̀ ẹ má jẹ́ pé àgbàlagbàjà mọ̀ ẹja màá bá mi kọ lọ. Ìmọ̀ràn wọn lè ní fún obìnrin tó ń ṣòro ẹ̀ àti pé kí ni báwo ni ẹ ṣe rò pábọ̀ ọkùnrin ká ṣe tèkẹ̀. Ìyẹn jẹ́ kí ti àwọn Alájà wa Savage. Àwọn ní ti Alájà wa Rashida láti Canada. Ìbéèrè tí mo ní fún yín ni pé a discover pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní nǹkan bí oṣù bíi méjì nílùú tá a wà yìí lórí ọ̀rọ̀ ọkọ ń pa ìyàwó, ìyàwó ń pa ọkọ. A discover pé àwọn ọkùnrin a máa invest lórí púpọ̀. Ọkùnrin kò ní limit tó lè rán obìnrin dé, ó lè ní kóbìnrin lọ Cambridge. Àmọ́ bóbìnrin bá ní tiẹ̀ báyìí ló sì ránṣẹ́ sí ilé ní ọmọ kọ́kọ́ rò. Ẹ jọ kí àwọn ọkùnrin ṣe máa invest lé lórí yẹn, ìdílé tó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún àwọn obìnrin bẹ́ẹ̀ tó yẹ pé bóyá in terms of education wọ́n ní ju ọkọ wọn lọ? Báwo ló ṣe jẹ́ kí wọ́n tọ́nà lórí ìṣòro ọkọ bẹ́ẹ̀ tí òfin ní mú
ìdààmú àti wàhálà bá ilé wọn. So these are the 3 questions tí mo ní fún each lecturer. Jazakumullahu khairan jaza. Ọlọ́run bá ṣe dáadáa fún yín Alhaji wa Murtado Adébúlé. Ìyá wa Kaula, bismillah. Àgbọ́yún. Àgbọ́yún dáadáa o. Àgbọ́yún ìyá wa Alhaja wa Kaula àgbọ́yún. On mute naam. Àti gbọ́yún nísìnyí. Naam. Okay, but iná yẹn ò tó. Ìmọ̀ fóònù mi gan kò fi mí lọ́kàn balẹ̀ mọ́ torí iná rẹ̀. Okay, ṣé ó ti ń clear? Ó clear báyìí. Aki brother wa tí wọ́n béèrè question yẹn. Ọlọ́run yóò ṣe àlékún dáadáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ obìnrin tí ò bá lóye òun ni ó máa fẹ̀mí sí pé òun nìkan ni kọ́kọ́ òun fẹ́. Nínú Al-Qur'an, Ọlọ́run ò sọ pé ẹni tó bá maintain monogamy pé yóò jìyà. Nínú Al-Qur'an bákan náà. I'm sorry, alhamdulillah. Ọlọ́run sọ pé ẹni tó bá maintain polygamy pé ìkẹrì ó pọ̀ jù yadikumullah. But ọba tó ní wọn ọba elétò ni ìgbéyàwó àti muamala ọkùnrin àti obìnrin ó máa ní àwọn tí máa ń ṣe sábàbí kóbìnrin ó ju ẹyọ kan lọ nínú òfin ṣẹ̀ríà. Gbogbo obìnrin ayé from A to Z tó bá béèrè pé kí lobìnrin fẹ́ nítòbìnrin máa ń fẹ́ ni kó jó òun àtọkọ òun nìkan sọ. Àmọ́ kì í ṣe gbogbo obìnrin ni Olúwa bá lékè ọlá máa ń kádàrá bẹ́ẹ̀ fún. Bí Olúwa bá wá kádàrá pé kí ọkùnrin sọ pé obìnrin kan wù òun fẹ́. Ṣé ń gbọ́ mi dáadáa Imam àti brother àtàwọn béèrè ọ̀rọ̀? Yes. Wọ́n bá kádàrá kí ọkùnrin ó sọ pé òun fẹ́ ìyàwó mi. Nítorí dáa jù láyé òun ní kí ìyáálé ó ṣe sùúrù. Nínú Al-Qur'an, Ọlọ́run ní ìdìlú wa aqrabu lit-taqwa. Ọlọ́run lẹ́yìn èèyàn ẹ try ẹ ṣe déédéé o. Nítorí pé déédéé ni ó máa sọ yín di ẹni Ọlọ́run kò chájò tí ń fẹ́ tán. Ọlọ́run wá sọ́nà Al-Qur'an. Ba'da a'udhu billahi minash shaitanir rajim. Ìyẹn ní Quran chapter 6, Suratul An'am ló wà. Verse 144 àbí 45. Ọlọ́run ní ẹ̀yin ọkùnrin lan tastati'u an ta'dilu bayna an-nisa'i walau arastum. Fala tamilu kullal mayli fatadharuha kal-mu'allaqa. In tuslihu wa tattaqu fa inna Allaha kana ghafuran rahima. Eléyìí láàyè ibi tí Ọlọ́run subhanahu wa ta'ala ti tú gbogbo ọkùnrin ayé lẹ̀. Ní akọ́ ní òdodo tí kìí ṣe rọ́, àsìkò tá a wà yóò favour obìnrin. Òun la ṣe ń bẹ Ọlọ́run fún àwọn ọmọbìnrin wa tá à ń bí pé k'Ọlọ́run kó jọ̀ọ́ kó fi wọ́n ṣe kòńgẹ́rí. A mọ̀ pé these days ó ti dàbí ọ̀rọ̀ Ànábì tó sọ wípé tó bá ti di akhiru zaman ọkùnrin ẹyọ kan máa maintain obìnrin 50. Series of ladies, series of women ó ló jẹ́ pé wọ́n ní marital problem. Àwọn widow pọ̀ rẹpẹtẹ. Àwọn míì tí ẹ ti dàgbà darúgbó tí wọ́n ti rọ́kọ fẹ́. These days à ń rí àwọn obìnrin tí wọ́n lé ní 50 years tí wọ́n rí bí wọ̀. Látara rú àwọn dọ̀rúrà tí wọ́n ní, òun ló fi yẹ kí
gbogbo tí jóbìnrin ayé ó ní àfaradà ó ṣe sùúrù Ọlọ́run kó wá bá wa fún ẹ̀yin ọkùnrin ní ṣe fi lè maintain tí wọ́n ń pè ní adilu láàrin ọkùnrin àti obìnrin ọkùnrin ní máa ṣe dáadáa táwọn obìnrin ò fi mọ̀ páwọn gba kádàrá ọkùnrin ní sì máa bilẹ̀ jẹ́ jù ṣùgbọ́n tá a bá ní á béèrè pé kí ni tó wu obìnrin láyé oníkójó òun nìkan bó ṣe rí nìyẹn mo lè tiẹ̀ tún wá rí even ẹ̀yin tẹ́ ẹ wà ní overs ńbẹ̀ a sì ń rí nínú àwọn ọkùnrin yín náà tó jẹ́ pé wọ́n sì ń rí obìnrin méjì maintain ó kàn jẹ́ pé ń rí àní wọ́n kéré ni Ọlọ́run kó jẹ́ kí ayé ó rọrùn fún wa Ọlọ́run kó sì jẹ́ káyé ó rọrùn fáwọn ọmọ wa ní gbígbé a mọ̀ pé n tí ò rọrùn ni Ọlọ́run yóò wá bá a sọ di rírọrùn akúkú rí èmi ti àtẹ́ǹdì nìkà dáadáa tó jẹ́ pé ọkùnrin kan ó ń so yìgì obìnrin méjì lẹ́ẹ̀kan náà mo àtẹ́ǹdì nìkà tó jẹ́ pé lọ́jọ́ kan náà ọkùnrin so yìgì obìnrin mẹ́ta kì í ṣe èèwọ̀ nínú fẹ̀sì kò kí ń ṣe crime it's not a crime láti ronú bẹ́ẹ̀ àbí láti ṣe bẹ́ẹ̀ tọkùnrin yẹn bá rí pé òun ti ní àwọn qualities tó máa fi maintain àwọn obìnrin yẹn alákọ̀ọ́kọ́ náà ni hikma ẹlẹ́ẹ̀kejì ni knowledge ó yàtọ̀ sí hikma both of it ni ọkùnrin gbọ́dọ̀ ní wà very important èyí tó sì kẹta òun náà ni owó náfàkọ̀ tí wọ́n ń pè ní owó náà kọkùnrin ó ní àrísìkí láti fi maintain home èyí tó jẹ́lẹ̀ kẹrin òun náà ni agbára kọkùnrin ó má jẹ́ ẹni tí yóò máa fìyà jẹ obìnrin kan tí yóò àmọ́ kẹ́ ìkan ó gbọ́dọ̀ ṣe ní check and balance ó make sure wípé òun tọ́jú àwọn ìyàwó òun Ọlọ́run máa bá wà pẹ̀lú gbogbo ọkùnrin ayé la hawla wala quwwata illa billah al-aliyyil azim naam ìyá wa Savage ẹ ti gbọ́ question yín mà ẹ mute ara yín ẹ unmute ara yín bẹ́ẹ̀ni naam bismillah mo ti mute ẹ ṣe question wa ni pé ó dàbí pé lẹ́jọ́ mẹ́ta àwọn obìnrin ń kọ́lé sí Nàìjíríà tí wọ́n jẹ́ kí ọkọ wọn mọ̀ nípa ẹ̀ kí ni kí àwọn bàbá wa ṣe tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ ibi tí Ọlọ́run ṣàforíjì fún gbogbo wa ó sì bí láìpẹ́ náà ṣe tá ní rògbò Ọlọ́run ṣàforíjì fún wa ibi tí ọ̀rọ̀ dé lágbàáyé ń sìn especially again àwa táwa ń diaspora ó didi pé àwọn màmá wa ní pé polygamy ò fi bẹ́ẹ̀ pọ̀ lọ́dọ̀ wa ó ti ń pọ̀ bí báyìí I can say from what I know in London for me and kí ló ń fà tó di pé ìyàwó bọ́ máa kọ́lé ọkọ ò ní mọ̀ àárín yẹn kọ́nà bá wa túbẹ̀ ṣe torí Allah says in the Quran 3 verse 103 Allah says hold firmly to the rope of Allah all together and do not become divided. In marriage we have to be one. Afẹ́fẹ́ra wa à ń bára wa lò à ń bára wa ṣe ìpìlẹ̀ wa nìyẹn a ní sùúrù tádọ̀ ò bá jẹjọ́ ń ṣe ni kí ló wọn á fàtẹ́ pé ìyàwó máa ṣe nǹkan tó kò ní mọ̀ torí nǹkan tí ibi táyé dé sí ọ̀pọ̀lọpọ̀ ló ti gbọ́dọ̀ kọ́ wọn dá nǹkan pọ̀ tẹ́ pé lọ́jọ́ wá jáde pé fámìlì á ní pé ó ti o ọkọ ló ní wọn á gbógun tì í ó wá di pé ń sin àwọn obìnrin wá lùkù àwọn obìnrin wọn kàn fi ń ṣe àpèjúwe nǹkan tó ń ṣẹlẹ̀ I'm not justifying it ó wá di pé àwọn obìnrin wá ń ṣe pé mo láti look after ara mi torí ọjọ́ iwájú àlàyé kan nìyẹn ó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n kọ́lọ̀ bá wa ṣe bí mo ṣe sọ nínú Quran we are one and we should be one torí pé once you marry a man and a woman becomes one. wá sí pé ọkọ fẹ́ ṣe nǹkan tíyàwó ò ní mọ̀ vice versa tíyàwó bá fẹ́ ṣe nǹkan kó láti mọ̀ nítorí nǹkan tó wá ń ṣẹlẹ̀ ní àgbáyé ń sìn particularly people in diaspora
A lot of women has invested in a man torí pé aláti ṣe déédéé, aláti wà just. Àti gbọ́dọ̀ pé ìyàwó ti ṣe fọ́kọ, ó ṣe gbogbo ẹ̀ fọ́kọ ọjọ́ iwájú. I know personally of case pé ìyàwó gbogbo owó pension ẹ̀ tó gbà, pàtó gba pension tó lọ kọ́lé sí Nàìjíríà. Ọkọ lé síta ni ó lọ pé ìyàwó mi sílé. Ojoojúmọ́ ni ìyàwó ẹ̀ máa fi ṣe, ó ló máa ń sọ lásàlátù wa dè ní. Ojoojúmọ́ ló máa ń fi kọrin sátàlátù. Pé gbogbo àwọn ṣe lọ sí Saudi táwọn ṣe gbá táwọn ta. Ojoojúmọ́ náà fi máa ń sọ. Many cases like that. Ó wá di pé ṣe ẹlòmíì á wá rò pé jẹ́ kó rọra ṣe tèmi o torí ọjọ́ iwájú. I'm not saying it's right. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ yẹn, kí ni káwọn bàbá wa ṣe? Personally, it is a big thing for me. I have to be honest with you because kó tó bá fi mú obìnrin tó ń ṣe nǹkan lẹ́yìn ọkọ ẹ̀, ó ní nǹkan kan tó yẹ pé ó wọ́ láti ìsàlẹ̀ nìyẹn. Èmi máa bẹ̀ àwọn bàbá pé àtúnṣe yẹn ó bẹ̀rẹ̀ láti orí sùúrù. Ó bẹ̀rẹ̀ láti orí pé ọmọ láti ìfẹ́ tó ti wà bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ náà tó máa bẹ̀rẹ̀ sí ní. Ó ṣọ̀wọ́n kí obìnrin nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ kó máa ṣe nǹkan lẹ́yìn ọkọ ẹ̀. Ó ṣọ̀wọ́n. Nǹkan kan ti ṣẹlẹ̀ ni. Nǹkan kan ti ṣẹlẹ̀ ni. And most cases now, the women are being advised to look after themselves. And mo fẹ́ kí ìyàwó lẹ́yìn ni, there are a lot of complicated marriages in London. I can only talk about London, whereby a man is happy having 2 or 3 wives. Obìnrin wa rò pé tí mo ti jókòó London all these years. Kì má wà lè ní kankan. Torí bẹ́ẹ̀ ṣe mọ̀ ìlú òfin abroad, ìyàwó lè máa claim right ẹ̀ ni pé èmi ni legal wife. Nǹkan tó wá ń fà á sí jẹ́ pé most people náà wá rò pé kí làwọn lè ṣe àwọn láti ṣe tàwọn. Tó bá rí bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ sùúrù ni o. Ọ̀pọ̀lọpọ̀ sùúrù fáwọn bàbá wa. Àtúnṣe dẹ̀ wà yìí pé ká ṣe déédéé láàrin ara wa. Ká ṣe déédéé àtọkọ àtìyàwó, ká ṣe déédéé láàrin ara wa. Torí àìṣe déédéé ó tún jẹ́ kí nǹkan máa fẹ̀ sí ni. Wàláì tàlà sórí ìlàsílà bálàjà ṣe sọ. Torí ọ̀rọ̀ polygamy yẹn is becoming a recurrent issue pé ṣé ọkọ mi lè fẹ́ ìyàwó kejì? Èmi máa ń sọ ní pé a máa ṣe sùúrù fúnra wa ni. Bí ìyàwó ṣe sọ, kò sóbìnrin tó fẹ́ jẹ́ pé kóun jẹ́ ìyàwó kan. Tó bá dé, a máa gbà ni torí sínú ànábì ni. A máa gbà ni, a máa ṣe sùúrù ni. Òfin Ọlọ́run tí ẹ ní mà. Torí àwọn èèyàn mọ́sùn ikọ́ tí wọ́n sọ pé mo kí yín lẹ́yìn náà ni. Ṣùgbọ́n àwọn èèyàn máa rò pé tó pàtó wà lábroad, àwọn ò lè ṣe. But it is happening, we have to accept it, and it's the rule of Allah. It is the rule of Allah. Kọ́lọ̀ wá fún wa ní sùúrù. Àwọn bàbá wa tóbìnrin bá ṣe nǹkan lẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ tẹ́ bá gbọ́. Àtúnṣe yẹn ni pé ẹ máa ṣe sùúrù fún àwọn ìyá wa yẹn. Ẹ dẹ̀ máa ṣe sùúrù jẹ́ pé nǹkan tó bá yẹ kó ti rújú, àtúnṣe yẹn lẹ máa láti ṣe. Sùúrù ni o. Sùúrù kò sí nǹkan míì ju pé sùúrù lọ. It is mostly done because of protection. Mostly done, in cases I've known, it is mostly done because of protection. Because the woman feels, should anything happen to me, I have nothing, I'm going to lose everything. Yes, the man will eventually find out. And when he finds out, he's upset that he's not aware. But it's mostly done for, and it should happen. We should be honest and transparent to say, yes, oh, happen. I don't encourage it. No. I sùúrù ni. Torí pé nǹkan tó máa ń sábà wà bẹ́ẹ̀ ni pé ìzádà torí pé ọkọ ti níyàwó mi àbí ọkọ níyàwó mi àbí pé ẹlòmíì àfi pé tó ìkọ̀kọ̀ bá happen ibo ni mo fẹ́ tì sí. Ibo ni mo fẹ́ tì sí. Ibo ni mo fẹ́ tì sí. Ẹnìkan kú lẹ́nu jẹ́ mẹ́ta yẹn lọ́nà tó pé ìyàwó lè deny ọmọ ọ̀ta. Ó ń deny àwọn ọmọ tó ti bí tẹ́lẹ̀ ní London. It's a big case ní London. Nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ ló wá ń jẹ́ káwọn obìnrin náà tó yẹ pé tó máa fẹ́ ṣe kan sí wọn máa lọ ṣe nǹkan fún wọn tira wọn jẹ́jẹ́. Ó mọ̀ pé ó ti lọ́mọ tẹ́lẹ̀ kó tó fẹ́. Ó ti bímọ nígbà tó tún fẹ́. Ó wá kú sí ó wá deny àwọn ọmọ ọ̀ta yẹn.
so olúwa jẹ́ kóbìnrin mi tẹ́ pé tó bá wà ní ọkọ tẹ́ pé anything lè happen wọ́n ò pé káwọn rárá ṣe nǹkan tàwọn Ọlọ́run dẹ̀ dúró tàwọn. Naam. Alhamdulillah, a dúpẹ́ fún eléyìí tí ẹ bá wa sọ yẹn láwọn ọkùnrin ti gbọ́ yẹn àfi kí sùúrù àwọn ọkùnrin náà kó pọ̀ kó má jẹ́ kó jẹ́ gbogbo ẹ̀ náà ní a máa blame lórí àwọn obìnrin pé tiwa náà àfi ká ṣe sùúrù tó pọ̀ púpọ̀ ká dẹ̀ nà ikma dáadáa ká wá máa lo wàá izatola asana ká máa ṣiṣẹ́ rí tọ́ kí a lè fi ṣe gbogbo ẹ̀ dáadáa. Ìyá wa nítorí àsìkò torí pé àti nílì ibi tí a fẹ́ lọ gangan àwọn tó bá fẹ́ pè wá ilé pè wá àwọn kan ti ń sẹ́ndì ìbéèrè wọn. Ìyá wa Akéwúṣọlá wọ́n ní ìbéèrè tí ẹ bá dáhùn ẹ̀ láàrin ìṣẹ́jú bí tí ò ní méjì lọ àbí mẹ́ta lọ ká tún lọ síbi tí ó kàn insha Allah. Thank you, sir. Before I go into my question, I'm just going to add a little thing to what my sister Alaja Savage said. No. In my brief introduction earlier on, I mentioned something about love when we're going into marriage. My sister said, before a woman can go ahead and start, having a landed property without telling the husband, something is definitely behind it. So, boya ẹni yẹn rò pé. Ẹ jẹ́ má bínú pé mo interrupt yín o. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Naam. Ṣé mo lè béèrè question mi sir? Ẹ béèrè. Okay, question tí mi ní ni fún Alhaja Akéwúṣọlá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Òun ni pé question tí mo ní fún wọn ni pé a máa rí a lot of cases, especially ní abroad yìí ni pé tí obìnrin bá tí ọkọ àti ìyàwó tó máa kọra wọn sílẹ̀ for the fact that the law wà níbi ìbẹ̀ máa allow obìnrin kó máa keep ọmọ. So most of the cases that I've seen and I've heard about òun ni pé àwọn ọmọ wọn kọ àwọn obìnrin ń jẹ́ káwọn ọmọ máa ní access sí bàbá wọn. So in that case kí ni ọkùnrin yẹn lè ṣe láti lè jẹ́ kí òun ní good relationship with his children? That's my question for Alhaja Akéwúṣọlá. Assalamu alaikum. Wa alaikum assalam wa barakatuh. Alhaja, naam. Okay. So talk down question later now. Go back to the one before, right? Okay. Láàrin ìṣẹ́jú méjì. Okay. So àwọn obìnrin tó jẹ́ pé when divorce or separation eventually happens, in this part of the world that the women are the custodian of the children, and then they don't allow the husband to see the children. So we're going to look at the surrounding factors for the separation or for the dissolution. So was this man physically abusive in the past before the eventual dissolution or before the separation? So tó bá jẹ́ pé man yẹn wà physically abusive, the woman may be skeptical láti jẹ́ kó súnmọ́ òun. Or maybe if this man is verbally aggressive in the past, or then you fear, you know what, if I have anything to do with this person, the lady may be skeptical. That's my worry or money. But I think people do something, even social worker will make arrangements. Let's just say, you know what, they have agreements on Ibawoni man ye marry our money. Or the child will be 1 week here and the 1 week with the father. Or maybe one money joint contact place. So just say, woman ye ma gbé ọmọ yẹn wá síbẹ̀ ni o, tí màá yẹn máa fi lọ rí ń bẹ̀ o, àbí ọmọ yẹn máa lọ síbẹ̀ tí màá yẹn máa fi lọ. There are usually arrangements, for these people to be able to see the children. It depends on the case worker or their social service worker, or the criteria behind the separation. But outrightly, that man can be debarred from seeing the child if it's not physically aggressive. The worst that can happen is they make arrangements. So, okay, they can
tell the person, maybe so miles to the house, you are not allowed to be nearer there. So become so the man can take the case off with the caseworker or can go back to the court to have access to seeing the children. So that is that about that. Mo wish to be a more answer question that from sister me won't bury. Then the other one, the brother me there's a situation in the USD. A man actually killed his wife. I think I saw that video clip. I think the man really invested on the woman. He sent that woman to school. The woman became maybe registered nurse or something like that. It's common here. Our husband they usually sacrifice a lot for us. So most of them they prefer to work themselves up to allow their wife to be educationally stable. So what feel way, you know what, I cannot sacrifice that time to go back to school because the home will suffer. One must some bills, one must some one must share, one must share some. Got to care for be them, got to care for our parents in Nigeria. It may be too much for the husband and he doesn't want to, let his own suffer. So he will continue to work while the woman goes back to school. So when the woman goes back to school, the husband actually they do a lot. Like in my own case, when I went back to school for the first year, I cannot go to my kitchen. I can't cook. So àwọn èèyàn mi tó wà nínú ilé mi ni wọ́n ń se oúnjẹ. So that's part of sacrifice. So àwọn ọkùnrin wọ́n sacrifice a lot. What will make a woman at the end of the day tẹ́niyẹn bá achieve nǹkan tó achieve yẹn tán? Some of the things that will make that woman to not be appreciative or to not pay back the husband as expected. One of them may be lack of exposure. Ṣé mọ̀ pé wọ́n máa ń sọ pé ẹni tí ò bá rí ọlá rí, ó máa ń sọ pé ọlá níyọnu. So bóyá ẹni yẹn bóyá kò jáde rí, maybe she was not exposed before, and you brought her to America, you brought her to London, you brought her to Canada. Now you expose her, you enlighten her. Ojú ẹ̀ ti wá là, ó ti ríran, ó ti ní àwọn ọ̀rẹ́ tó ń bá sọ̀rọ̀. So they have been telling her, no, you are taking this, I cannot take that. So that's another thing, we should not allow third party in our home. So that is why you should be friendly with your husband. That's why you should have cordial relationship with your husband. That's why you should be able to share anything with your husband at any particular point in time. Share your hopes, share your dreams, share everything about you with your husband so that together you can build a strong home. So by the time that person is now enlightened, you see that now he's now saying that, oh, this man has been, maybe ó ti ń kejì mi láti ọjọ́ àwọn nǹkan tó ń ṣe, I can't take. Then she starts, seeing herself as somebody. So that is where the problem will start from. That is one thing. Another thing is lack of understanding. So like I said earlier on, I said something that will give a home tremendous stress is household chores. So if there's no understanding on how to go about this, because the woman gbéyàwó pé kinní kan ó ti gbálẹ̀ gbàrà bíi pé kò séèyàn kankan tó máa ràn wọ́n lọ́wọ́. So understanding must be there. You should be able to work things out between each other. Another thing is appreciation. The husband should appreciate the woman should appreciate the husband. There are some men that they believe that they are superior, that men are subordinate to them. We are not disputing it, but there are ways that you can go about it. Even it happens in community, in media, organizations where some men they don't believe in any woman at all. They believe that where I'm talking, a woman should not talk. So some people they have that tendency, they have that upbringing that obìnrin ò kí, obìnrin ò lè sọ̀rọ̀ níbi tí ń bá wà. For that kind of woman, for that kind of man, something that can help is you look at yourself. Take a pen and paper. Write three, four, five things down that you know that your woman can do better than than yourself. Just sit down, write those things down that, oh, she's good at this, I'm not good at this. She can do this thing better than I am. Those things will allow you to appreciate your wife the more. Any little thing she does,
you appreciate her. So ọkùnrin bá appreciate obìnrin yẹn will go any length láti satisfy ọkùnrin yẹn. So our men should learn to appreciate our women, and our women should learn to support, not to see themselves as favoring or bring something out of the box in the home. So another thing is women claiming rights. Women claiming rights. It's common. It's common. It's a man and a man. We are contributing to the home together. We are sharing the mortgage. We are sharing bills. We are sharing this. We are sharing that. So you can't ask me to do this. No, it's whatever I want to do. I want 1 year ago. So they still they are men, and they still want to behave like men, and they still want to be seen as men, irrespective of anything. So the most important thing is for the women to be patient, to be submissive, to respect the husband. Respect your husband, keep your husband secret. Don't expose your husband unnecessarily. Don't expose your home to outsiders. Try to, work things out, communicate with each other. With communication, with dialogue, you can do lots of things for yourself. You can build your own together. So those are the things that I want to woman for even. And women, see it that if this man does not allow you to progress, there's nothing you can do. If she doesn't allow you to go back to school, you can't do it because of your children are home for you to take care of. If it's not taking care of those children for you, you can't write your exam and pass. You will not even have time to go for any lecture. So we should realize that. So for that man, for it to get to a point that a man would kill his wife, subhanallah, it's a lot. It's a lot. So our women should learn from this. We should learn from this that, you know what, if our men are sacrificing for us, we should try to appreciate them and give back to them what they deserve. Positively, not negatively. May Allah subhanahu wa ta'ala continue to guide and direct us all. Àmín Allah, ìyá wa Akéwùsọ́lá, Ọlọ́run bá ṣe dáadáa fún yín, ìlàlá àmàmì insha Allah. Eléyìí ń lọ sí ọ̀dọ̀ alájà wa Kaula insha Allah. Ìbéèrè méjì ni tí ó sì máa lọ síbi pé atọ́lák, ìgbé tá a bá kọrọ ẹni gangan, báwo ló ṣe ká ṣe ọ̀nà wo ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tọ́lọ́run sọ fún Ànábì pé ká gbégbà. Mo á fẹ́ kẹ́ bá gbé wọnú wípé is it ideal for a married man? No, a lady does not feel satisfied by husband intimately. Is this situation acceptable, or what are the steps should be taken to correct the situation? Nígbà tó bá jẹ́ pé obìnrin ò bá ti satisfied látọ̀dọ̀ ọkùnrin mọ́, gẹ́gẹ́ bí agbára tẹ́ sọ ń gbà yẹn, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, with childlessness in marriage, tí èèyàn bá bímọ nínú marriage, is it advisable for the woman to encourage husband to marry another wife due to in-laws pressure? Or do you think the woman will retain her position in the home and remain in love? Now, bismillah. Question méjèèjì yẹn, question tí ó wà very important ni. Ṣẹ̀rí kò sí nǹkan kan, Ọlọ́run ló sọ nínú Al-Qur'an pé má farakna fil kitab. Ọlọ́run ní kò sẹ́kùn kankan nínú sẹ̀mí tẹ́ máa lò láyé tí n ti ṣàlàyé ẹ̀ sínú Al-Qur'an. Táwa sọ wípé Ọlọ́run nígbà náà kò sún ilé ìkùsí. Ọ̀rọ̀ tọ́lák nínú ṣẹ̀ríà, ọ̀rọ̀ kan tó kẹnú ni tó pẹ̀ka. This topic technical kò kí ń ṣe topic ẹyọ kan, a kàn dà pọ̀ ni. No. Because discussion wa gan, series of things ló yẹ ká sọ tá a lọ opportunity àti mẹ́nubà nítorí bí situation ṣe rí. Ṣé wá rí tọ́lák nínú ṣẹ̀ríà? Alákọ̀ọ́kọ́ náà, ní tí ń pè ní tọ́lák ọ̀dọ̀ ọkùnrin ló wà, kì í sọ̀dọ̀ obìnrin.
nínú òfin ṣẹ̀ríà obìnrin ò lè sọ pé òun fẹ́ kọ́kọ́ àyàfi nítorí ìdí méjì àbí mẹ́ta. Àmọ́ gbogbo ọ̀nà lọkùnrin lè gbà kọ ìyàwó tó bá ti ṣú. Alákọ̀ọ́kọ́, tí obìnrin bá fẹ́ fọkọ́lẹ̀, ń tẹ́ sọ yẹn kọ́kọ́ wà very important. Because ọkùnrin míì, èèyàn kàn máa wò lọ́kùnrin lọ́ọ̀kan ni kì í sọkùnrin rárá. Tó jẹ́ pé lẹ́yìn kẹ́ẹ̀kan wò lọ́ọ̀kan pé ó dúró bí ọkùnrin. Tẹ́ ẹ bá súnmọ́ tán, ẹ mọ̀ pé àgbákò ni. Wọ́n bẹ̀bẹ̀. Tó sì jẹ́ pé kò rọrùn fojú láti mọ̀ wọ́n lójú. Téèyàn ò bá súnmọ́ wọn èèyàn ò lè mọ̀ wọ́n. Inú reason tó tangible láti fọkùnrin lẹ̀, òun náà ni kí ọkùnrin má lè satisfy ìyàwó ẹ̀. Instead tóbìnrin yẹn á fi lọ máa ṣe zìnà, tí ó fi lọ máa yan àlè, kìí ṣe ìwọ ni kó lóun ò fọkọ mọ́. Ìyẹn dúró. Ẹlẹ́ẹ̀kejì ni bí ọkùnrin ò bá ṣe Islam mọ́, tó bá jẹ́ Mùsùlùmí tẹ́lẹ̀ tó wá lóun ò ṣẹ̀sìn mọ́, kìí ṣe ìwọ ni kóbìnrin ò sọ pé òun ò fẹ́ mọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní kí ọkùnrin lè ṣe jù, bóyá nǹkan ọmọkùnrin rẹ̀ bóyá ó gùn jù, tàbí nǹkan ọmọkùnrin rẹ̀ ó kéré gan-an débi pé ibi tó yẹ kó dé kò débẹ̀, obìnrin lè torí ẹ̀ fọkọ́lẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ wọ̀nyí ó ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ní. Obìnrin míì gan ò mọ ẹ̀tọ́ ẹ̀. Ṣé wẹ́rọ́kùnrin ó lè fi obìnrin lẹ̀ tí obìnrin yẹn bá ti ṣù. Ó lè má ṣẹ́ o. Obìnrin yẹn lè má ṣe nǹkan kan o. Tó jẹ́ pé yóò kàn ló ṣù náà ni. Kìí ṣe ṣẹ̀ rárá. Torí pé àwọn àgbàlagbà wọ́n ní ẹ̀kọ́ ẹlẹ́kọ̀, òun náà lẹ̀gbà ẹlẹ́gbà. Ìtọ́kùnrin kan ló ti sùn, ó lè jẹ́ tuntun lọ́dọ̀ ọkùnrin mi. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé nínú òfin ṣẹ̀ríà Islam faramọ́. Wa alaikum salam. Ẹ má bínú alájà. Naam, ẹ ti wà lórí ètò. Assalamu alaikum. Alaikum salam wa rahmatullahi. Alhamdulillah. Màá pè é padà. Naam. À ń gbọ́ yín ìyá wa. Naam. Lórí àwọn nǹkan tí wọ́n máa ń ṣe sábàbí ọkùnrin fo obìnrin lẹ̀, òun ló fi jẹ́ pé obìnrin ó need home training. Wallahi tàlá a gbọ́dọ̀ máa fáwọn ọmọbìnrin wa lẹ́sìn. Tí a bá wo àgbáyé nísìnyí, àìsàn tó pọ̀ jù láyé òun ni àìsàn divorce. Látara pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò lẹ́kọ̀ọ́. Ìní. Látara pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò mọ tí ń ṣe ìjì. Ọlọ́run ló mọ iye ìgbéyàwó tó túká tí ẹ wò pé kí ló dé tí ẹ fi túká sí tó yẹ kán túká sílẹ̀. Látara àìsẹ́kọ̀ọ́. Àwọn àgbàlagbà àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń da ẹ̀kọ́ pọ̀ mọ́ knowledge. Knowledge wọ́n máa ń kọ́ èèyàn ni. Wisdom Ọlọ́run ní kọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò ní wisdom láti fi maintain ayé wọn, láti fi maintain home wọn. Àwọn àdéhùn yìí òun ló pọ̀. Ẹ jẹ́ kí n mú àwọn àdílà kan wá. Àdílà yìí mo fẹ́ mọ̀ọ́mọ̀ sọ ni kó lè bá yé everybody. Bí mo ṣe wà yìí, mo jẹ́ ẹnìkan tí ó jẹ́ wípé bí mo ṣe jẹ́ oníkéwú tó, Olúwọn Ọba àlékè ọlá máa ń gọ̀ mí. Tó bá jẹ́ wípé ìwà àbí iṣẹ́ rere àbí ìnáwó ìní máa ń fa ọkùnrin ó dúró tìyàn ni, kò yẹ kí n kọ́kọ́ rárá. Allah akbar. Wallahi ta'ala, kò yẹ kí n kúrò lọ́dọ̀ ọkùnrin kankan. Bèlè pé màá wá di obìnrin tó lọ́kọ méjì, tó lọ́kọ mẹ́ta. Allah akbar.
ìgbà mi máa ń wo tí mo máa ń ìgbà mi wọ̀ tó jẹ́ pé mo máa ń wò wípé Ọlọ́run nǹkan máa ń bẹ níbi kádàrá o ìkan nìyẹn léyìí tó jẹ́ wípé ẹni tí nǹkan yẹn bá rú lójú ọ̀tọ̀ ni tí ó máa sọ àwọn àgbàlagbà wọ́n ní oṣù lọ́jà olóònùdí èèyàn mélòó lèèyàn fẹ́ fẹ̀dí hàn àmúrò ayé àárín èèyàn àtọlọ́ nǹkan mẹ́ta lọmọnìyàn gbọ́dọ̀ sọ àti gbogbo ọkùnrin ayé àti gbogbo obìnrin ayé a gbọ́dọ̀ sọ nǹkan mẹ́ta a gbọ́dọ̀ lùkùn Ọlọ́run láre alákọ̀ọ́kọ́ o gbọ́dọ̀ sọ ìṣesí ìwà àtọba tó dá o gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní ẹ àdéhùn tó ṣe fún pọ́ mọ̀ sí mọ́jẹ́ ọyẹ́ mọ́jẹ́ ogbó lẹ́ni tó mọ̀ sí number 1 ẹlẹ́ẹ̀kejì òun làwọn òbí tí wọ́n ṣe sábàbí rẹ̀ wáyé wọ́n ti kú ni o wọ́n ń bẹ ni o gbọ́dọ̀ ṣẹ̀ wọ́n tí wọ́n bá ń bẹ láyé náwó dáadáa sí wọn tí wọ́n bá ti kú máa ṣe sàárà fún wọn máa ṣàdúà fún wọn máa fi sàárà ránṣẹ́ sí wọn kó lè bá máa jẹ́ ìpè. ẹlẹ́ẹ̀kẹta ni pé o gbọ́dọ̀ ṣọ́ra láti má ṣẹra rẹ̀ má jẹ́ kí àti gbọ́n kí ni wọ́n fẹ́ wí kí bí àti gbọ́ àti wọ́n fẹ́ wí bá affect health ẹ wọ́n ló ní ìṣòro yẹn. a ní obìnrin tó jẹ́ pé ilé ọkọ ló wà tó ti ní mental disorder mo lọ fún symposium kan kò tí ì pẹ́ rárá wọ́n invite medical doctor tẹ́ni ẹ wá láti psychiatric hospital l'Abẹ́òkúta wọ́n invite another doctor láti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University wọ́n invite èmi gẹ́gẹ́ bí àfa wọ́n ní kí ló ń fa tí ó ń break lẹ́yìn náà kí ló fà tó jẹ́ pé ní ilé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú àwọn alárùn ọpọlọ kí ló fà tó fi jẹ́ pé obìnrin ló pọ̀ jù ńbẹ̀ wọ́n á ní tó cause ẹ̀ ní too much ìfẹ́ too much love àwọn ọkùnrin ló ń damage obìnrin tí ò jẹ́ kóbìnrin ó ráyé ṣe látara wípé obìnrin ò lè dẹ̀mí kọ ẹlòmíì tó ju ọkùnrin lọ ọkùnrin nìkan ládẹ̀mí wa kọ in fact obìnrin á máa dẹ̀mí kọ ọkọ ju ọmọ ẹ̀ lọ nígbà míì lẹ́yìn tọkùnrin sì l'opportunity àti dẹ̀mí kọ obìnrin 2, 3, 4 lẹ́ẹ̀kan náà conveniently ni ọmọ sọ pọkùnrin lò tí ó bá ṣe lójú rẹ̀ tẹ́ bá jẹ́ ọkọ sọ aya sọ tẹ́ jẹ́ me and my husband me and my wife yóò sì máa ní àwọn obìnrin míì tí ó lọ máa bọ́kùn ìsìnà tí àwọn orí òní mà nínú òfin Sharia Islam kò tọ́lá téèyàn bá rí pé ó ti dojú ikú Ànábì sallallahu alayhi wa sallam ó ní agdabul halali inda Allahi at-talaq ó ní halal tó jẹ́ pé lọ́dọ̀ Ọlọ́run ò fẹ́ tí ò yọ́nú sí òun náà ní ìtúká láàrin ọkùnrin àti obìnrin àmọ́ bọ́lọ́run ṣe fẹ́ òun ló sì sọ odidi súrà fún nínú Al-Qur'an Suratu Talaq wà náà tó lọ́n fi tú ọkùnrin àti obìnrin sílẹ̀ láti kọra wọn lẹ̀ látara àwọn nǹkan kan àbí nǹkan míì ìkan nínú ẹ̀ lèyí tí mo sọ yẹn ẹ mọ̀ nínú gbogbo obìnrin ayé I don't know mi lè sọ bóyá ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ educationist àbí Olúwa pè yín dá sọ̀rọ̀ nínú ayé mi mọ̀ ta ni ó jẹ́ ọkùnrin yóò jù nínú obìnrin tó jẹ́ àfáà àti obìnrin tó jẹ́ ọ̀mọ̀wé láyé àbí ká sọ wípé both of us ó ńlá máa ń jẹ àwọn ọkùnrin yó ṣé wá rí bàbá ṣe jẹ wọ́n yó tó bẹ́ẹ̀ ni wọ́n á ṣe betray wa tó betrayal ni ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà láyé torí ẹ̀ ló jẹ́ pé obìnrin gbọ́dọ̀ ṣọ́ra láti make sure wípé ọkùnrin ò affect life òun torí tó bá lọ develop any problem bóyá o ní heart problem ni bóyá o develop hypertension ni àbò ní anything tó damage life ẹ wallahi you are on your own ọkùnrin yẹn ò ní yà sí ẹ mọ́ yóò lòun ò lè jókòó ti wèrè yóò lòun ò lè jókòó ti obìnrin tí ó wà presentable n tí ó sọ nìyẹn
yóò sì lọ mọ́ ní fúsà ní pẹ̀lú obìnrin mi bí ọkùnrin tó wà láyé bí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe rí nìyẹn ó lè ní ṣe máa ń sọ fún obìnrin ní gbogbo ìgbà wípé look ó ń láti make sure wípé o ní ọkàn tí wàá fi dera rẹ lámúre tẹ́lẹ̀tẹ́lẹ̀ ayé tá a wá ò permanent á kúrò ń bẹ̀ lọ́jọ́ tá a mọ̀ àtèmi àtẹ̀yìn á kúrò láyé yẹn lọ́jọ́ tá a mọ̀ tó láàmọ̀ ìgbà tá a débẹ̀ ẹnìkan ò á gbọdọ̀ ṣe sábàbí ká mọ̀ lu ọjọ́ tó yẹ ká lò tá a fi kú òun la ṣe gbọdọ̀ ṣọ́ra kẹ́nìkan mọ́ bà tiwa jẹ́ ṣáájú kíkú tó dé torí ayé yóò permanent àwọn tá a bá ń bẹ̀ lánàá wọ́n ti pa àdágbére fáyé dandan náà ni táà náà bá lò dé stage kan àlejò kan yóò dé tí ó mú akúrò mbẹ èèyàn fẹ́ ni o èèyàn kọ̀ ni o táwọn àwọn akára àn torí ẹ̀ lèyẹn sì gbọ́dọ̀ máa ṣe ìbádà ma khalaqtul jinna wal insa illa liya'budun ilé wa very important ẹlẹ́ẹ̀kejì ó ní lórí ọ̀rọ̀ ọmọ ṣẹ́rí afẹ́fẹ́ ìyàwó mi tá a bá ti fẹ́ obìnrin kan nínú àwọn dọ̀rúrí tó lè ṣe sábàbí kọkùnrin wò yí pé jẹ́ kí n release obìnrin yìí nínú tó mẹ́mi fi first husband mi lẹ̀ ó ní ìgbà tá a wọ́mọ táàrí nínú ilé tí obìnrin ti méjì mẹ́ta ti wá àwọn tí wọ́n bímọ ó ti gbà páwọn làwọn lọ́kọ ẹni tí ò bímọ ò lè ní freedom kò lè ní hùríyà látara kóbìnrin tí ò bímọ ò lè ní hùríyà ó lè ṣe sábàbí tọ́lák láàrin ọkùnrin àti obìnrin tí ó bá ti sọmọ tí ó bá tún wá sọmọ èèyàn á máa fẹ́ obìnrin míì èèyàn máa wọ́ ọmọ fẹ́yìn tí wọ́n mọ yóò sì máa ṣe sáà ní pẹ̀lú obìnrin mi bó ṣe rí nìyẹn so ẹ jẹ́ kí n tún dúró ń bẹ̀ náà nítorí nǹkan mi. ṣé ti gbọ́ mi yé sà máa. Naam. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Àti wá ń alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run. Eléyìí tí Alájà Kaula wa tún sọ nísìn àwọn ọkùnrin kọ́lọ̀ ń ṣàánú wa ni. Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Bẹ́ẹ̀ ń tọ́lọ̀ ń sọ yí pé kharijalu qawwamuna 'ala an-nisa tọ́lọ̀ ń sọ yẹn. Òun ló sábà máa ń gùn wá kọ́lọ̀ ń fún wa náà ṣe. Ṣé rí kálímọ̀ yẹn lọ́dọ̀ yín ẹ fẹ́ lè pera yín gbákejì Ọlọ́run many of you ọ̀pọ̀ yín ló wicked you are too wicked wickedness àti ó pọ̀ jù fún torí pọ́lọ́ ní ar-rijalu qawwamuna 'ala an-nisa ẹ má jẹ́ interrupt mo ń gbọ́. Mo support yín náà ni gbé mo support yín náà ni mo support yín náà ni gbogbo táwọn ọkùnrin náà gbé mọ́ra náà pọ̀ ó pọ̀ wisdom tọ́lọ́run fún wa yẹn wisdom tọ́lọ́run fún wa yẹn náà ni a máa lò kí Ọlọ́run ṣàánú wa torí ète yín náà pọ̀ k'Ọlọ́run ṣàánú àwọn ọkùnrin látara èyí obìnrin náà ó wà níwọ̀ntúnwọ̀nsí náà ni k'Ọlọ́run ṣàánú wa. Àwa ní pé àtọ́lá wa sọ yẹn káwá wò wí pé bí ayé ṣe rí náà bọ́kùnrin ṣe rí bọ́bìnrin ṣe rí tó fi jẹ́ wípé a lè yọ ahọ́n kò lára yín a sì lè yọ eyín náà kò lára ahọ́n a lè sọ pé ahọ́n ò dáa káwá ní káwọn dúró lọ́tọ̀ àbí eyín ò dáa káwá ní kéyín náà dúró lọ́tọ̀ méjèèjì náà ló ní iṣẹ́ tí wọ́n ṣe fúnra wọn. Àtàbá wò wípé bó wá ṣe rí yìí náà we want to look at the consequence of dissolution torí a ti ń wò látàárọ̀ we want to look at the consequence of dissolution. Ìpé ńgbà tá a bá dàrú tán ṣe bí màá lálàáfíà bọ́kùnrin ṣe wíkẹ́ẹ̀dì tó màá lálàáfíà tèmi náà máa ṣe gbogbo tèmi náà we want to look at it pẹ̀lú gbogbo tá a ti ń wò látàárọ̀ nítorí àsìkò we want to look at it. Mo fẹ́ ká lọ sọ́dọ̀ ìyá wa Bilkis Savage ìyá wa Bilkis Savage ìyá wa àríyìnmọ́ ó dà pé àbí kẹ wọlé kẹ jáde padà kí nìyẹn ti seize àwọn á wọlé padà inshallah nígbà tí ìyá wa máa wọlé padà mo wá fẹ́ darí eléyìí náà padà lọ sí ọ̀dọ̀ ìyá wa tí wọ́n sọ̀rọ̀ tán sí ìyá wa Alájà wa Kaula
kí ni Ọlọ́run sọ àtànábì sọ lórí consequence of dissolution of marriage. Ẹ ti sọ gbogbo ẹlẹ́yìn sí pé àwọn ọkùnrin ká tún àwa ṣe Ọlọ́run sì ṣàánú wa àwa náà tún àwa ṣe ṣùgbọ́n nígbà tá a bá wá dissolve ẹ̀ tán náà kálọ́kùnrin gbọ́tọ̀ obìnrin gbọ́tọ̀ kí ni ìfẹ́ tiẹ̀ kí lọ́lọ́run kí l'Ànábì sọ. Ìyá Kaola. Ṣé mi náà ni? Naam. Mi mọ̀ pé mi ni mo ti rò mo rò pé bá fẹ́ bèèrè lọ́rùn ẹlẹ́ẹ̀kan yẹn ó dà pé network wọn ti freeze àwa ní pé kẹ́yìn ìlú àwa padà sọ́dọ̀ ìyá wa Akéwùsọ́lá later. Well, alhamdulillah, Olúwa ọba nìkan ló ní solution gbogbo òṣòro lọ́dọ̀. Wàláhì níta àkọ́kọ́ lè gbé sí nìyẹn torí pé kò sí broken home tí kì í ní implication. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ní bad implication àfààní Ọlọ́run nìkan àti máa ń rí series of it. Nínú àdánwò tó ga jù láyé ó ní pé ọ̀tọ̀ ní ń tó lé wa kúrò lọ́dọ̀ ọkọ tá a kọ́mọ kúrò lọ́dọ̀ ẹ̀, ọ̀tọ̀ tún làdánwò tí èèyàn ọlọ́ọ̀kọ́ kàn lọ́dọ̀ ọkọ tí èèyàn kọ́mọ lọ fẹ́. In fact, ọkọ tá a fẹ́ kọ́mọ fẹ́ gan ó lè lóhùn ọ̀fẹ́ wa tọmọtọmọ. Ó lè ní ìwọ nìkan ni mo ní ìdó mi ìfẹ́ ọ tọmọtọmọ. Ṣé rí pé solution ìṣòro yẹn Ọlọ́run nìkan ló ní. Ó ló fi jẹ́ pé these days ẹ mọ̀ pé problem ni tó rampant ní gbogbo ní throughout the world. Ó ní single parent torí pé àwọn ọmọ wọn a máa affect future lọ́pọ̀lọpọ̀ gbà. Oníkọ́ ọmọ wọn sóríire o àmọ́ yóò ní ọ̀nà kan àbọ̀nà míì tí ó fi mọ̀ yí pé àìsí papọ̀ ìyá àti bàbá àwọn ó ní implication tó burú. Àfààní Ọlọ́run nìkan kò dẹ̀ sí tí ń fà á tó ju morodol qalb ọkàn aburú tọkùnrin àti obìnrin máa ń ní síra wọn lò. Ó náà ní máa fà. Nígbà tó lówó bá lékè sí ní tọ́láàkì lè wà, ìgbà tọ́láàkì bá lè wà tọkọ àti ìyàwó bá ń ṣọ́ra látara àwọn ọ̀rọ̀ tí wọ́n máa sọ fọ́mọ kò yẹ kó máa sí problem. Àmọ́ ọkọ sọ ọ̀rọ̀ ọ̀tọ̀ fún ìyàwó fọ́mọ. Ìyàwó náà sọ nǹkan ọ̀tọ̀ fọ́mọ. Orí ọmọ wa ní kò ní mọ̀ èwo ló fẹ́ ṣe. Ọ̀tọ̀ ni story tí ó gbọ́ lọ́dọ̀ ìyá, ọ̀tọ̀ ni tí ó gbọ́ lọ́dọ̀ bàbá. The number one solution ó ní kí gbogbo ọkùnrin àtobìnrin ayé kí kálukú ọmọ fi problem wọn pamọ́ kí wọ́n má jẹ́ ọmọ hàn sọ́mu nítorí kọ́ mọ́ lè bá àmọ́ ọ̀rọ̀ náà lọ. Ẹ jẹ́ n sọ kan fún yín lápèjúwe. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ó ní àwọn ọmọ mi máa ń béèrè pé mọ́mì ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká bá dádì sọ̀rọ̀. Báwọn ọmọ mi bá béèrè pé àwọn fẹ́ bá bàbá àwọn sọ̀rọ̀ nítorí pé bàbá wọn intention rẹ̀ láti sá lọ fún wa ní tí ń bẹ lẹ́mìí rẹ̀ ò kúrò ń bẹ̀ ọkàn àwọn ọmọ ò kúrò lára ẹ̀. Even nígbà míì àwọn ọmọ kéékèèké fa téèyàn mọ̀ rò pé àwọn ọmọdé kéré wàláhì tàláhì wọn kéré. Tí mo wá máa ń ṣe ni pé màá wá sit wọn down màá wá ní bàbá yín ó travel ó lọ ṣiṣẹ́ ni wọ́n dẹ̀ busy ni ò jẹ́ kán bá yín sọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run ó bá yín sọ̀rọ̀. Ìgbà tó yá nìkan tiẹ̀ béèrè nínú wọn ọ̀rọ̀ yẹn funny gan. Ó ní mọ́mì mi mo ní nà ó ní àìgbóòrò bàbá àwọn yìí ṣe àbí bàbá àwọn ti mọ lọ́lọ́run ní jẹ́ kí lóògùn ó ṣe. Ṣé rí gbogbo ọmọ kọ̀ọ̀kan tá a sì ń bí láyé òun ni wọ́n máa ń jẹ̀rán láti jẹ́ kó bí àwọn méjèèjì ọjọ́ wà together. Tí dọ̀rúrí bá wá tú ọkùnrin àtobìnrin ká ibi tó ọmọ bá wà òbí tí òye tó bá wà lọ́dọ̀ ẹ̀ nínú òbí kó try kó máa sọ̀rọ̀ rẹ̀ nípa ẹnì kejì rẹ̀ tí ò sí nítòsí ẹ̀ kó wá fi yòókù lẹ̀ fọlọ́run.
nítorí Ọlọ́run ò bá bò sí tán. Ṣẹ̀rí àdánwò tí ń ṣẹlẹ̀ ń máa ń fa oríire ọ̀pọ̀lọpọ̀ ọmọ sẹ́yìn látara wípé ọmọ ò ní mèé tí ó ṣe. Àwọn míì á máa bá débi pé wọ́n dá ìpè jọ fọ́mọ. Ọ̀tọ̀ lè pè tó wọ́n gbà lọ́dọ̀ ìyá, ọ̀tọ̀ lè pè tí wọ́n gbà lọ́dọ̀ bàbá. Eyín ò lọ́mọ ọmọ rù káàkiri. Gbogbo ohun tó lúwọ́ bá lékè ọlá bá kọ mọ́, wọ́n ti bá dínà rẹ̀. Tó bá yẹ kó pọ̀, wọ́n ti bá dín látara àdánwò tí wọ́n kó bá ọmọ ẹ̀, látara akẹ́kọ̀ọ́ rà. Torí ẹ̀ ló fi jẹ́ pé ọkùnrin àti obìnrin gbọ́dọ̀ ṣọ́ra gan. Ànábì ní ad-darurat tubihul ma'dhurat. Nǹkan kan bẹ tí ó jẹ́ pé gbogbo obìnrin ayé ní máa bẹ̀lẹ̀ mi. Aláàjì wallahi tallahi, mi kì í mọ intention ọkùnrin o. Àmọ́ kò sí obìnrin ẹyọ kan láyé tí kì í fẹ́ dalẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀. Ní tí máa ń wo obìnrin láyé ni pé tí wọ́n bá ti sìn ín fọ́kọ, kó jẹ́ pé ibẹ̀ ló wọ́n wà tó wọ́n fi gbó tó wọ́n fi tọ́. Olófà tó fi jẹ́ pé àwọn obìnrin míì máa di ẹrú fọ́kọ wọn. Àmọ́ béèyàn ti wulẹ̀ kéèyàn ṣẹrú tó bá wà nù kádàrá, kullu ma qadara ar-rahman maf'ul. Tó bá wà nù kádàrá Ọlọ́run ni ó ṣẹ lórí ẹ̀. Kí ìyá àti bàbá ó ṣọ́ra lórí ọ̀rọ̀ tí wọ́n bá máa bọ́ ọmọ sọ. Dá pé nẹ́tíwọ̀kì yẹn ó tún ti ṣe bákan, inshallah. Nẹ́tíwọ̀kì yẹn ti ṣe bákan. Inshallah yàwá Rashida, nígbà tí a ń retí yàwá Biliki Savage láti pé káwọn náà tún wọlé padà, lájẹ́ kan wọlé padà. Kí ni ẹ̀yin náà rí sọ lórí solution for consequence of dissolution of marriage? Nítorí pé tá bá wò ń sìn náà, bóbìnrin bá ní òun ò fi ọkọ kan náà mọ́, ọkùnrin kan náà ni ó tún pàdé o. Bóbìnrin náà bá sọ pé òun ò fọ ẹnìkan náà mọ́, ẹnìkan náà ni ó tún pàdé. Bó wá ṣe rí náà nìyẹn. Kí ni solution tẹ́yin rò pé a lè ṣe sí now? Subhanallah. Our sister she has really said a lot about, consequences of marriage dissolution. Yeah. What she said really touches the heart, because Kadara, as she said, we can't shy away from it. So if it happens, so we need to look for a way around it, to make life better. Unfortunately, divorce is not ideal. But in situation that you can't help it and it happened, allow Allah. So some of the consequences, the great one is about the children. I was reading a study and I saw in that study that a 40-year-old man from a broken home is 3 times more likely to die from all sorts of causes of death than a 40-year-old person from a sustained marriage. What does this mean? Bí àwọn màmá wa ṣe sọ lẹ́ẹ̀kan pé, àwọn ọmọ yẹn ló máa wà most time at the receiving end. It's hard for a woman to single-handedly train children. Or it takes the grace of God láti, train the children successfully. And it's a great challenge. So most of these children, they turn out to be, let me say, good children indirectly. Or they join gangs, they follow peers, they do all sorts of things. They don't listen to the woman.
They don't respect the woman. They want to be on their own. They want to do things for themselves. And this part of the world encourages that. They will they encourages the child to be on his or her own, especially when he or she is between years and above. Ó lè dàgbálé, ó lè máa ṣiṣẹ́, ó lè gba owó lọ́dọ̀ ìjọba. So, what does the woman stand to gain? Apart from all those things, tí àwọn sísà yẹn sọ pé ó lè fa divorce. So the best thing is to look for a way of not letting it happen, because your children will be, no matter how, one way or the other, they will be at the receiving end. So we want to bear and raise righteous Muslims. And there's a reward for raising a righteous Muslim or Muslimah here on earth and the hereafter. So ara àwọn nǹkan ta tún lè tún wò nìyẹn tó jẹ́ pé if there is something that we can do, to keep our marriage, we should strive hard to do it. Another thing is, when you are single, you are liable to all sorts of insults from all sorts of men out there. So men of different calibers, those that are up to your standard, those that are not up to your standard, they will make passes at you. They want to, be with you for being with you sake. They are not sincere. So, and then you yourself, because you are in search, you are looking for another man. You want to be under another man's roof. So it's hard for you to know who is sincere and who is not sincere. So you want to try this one. At the end of the day, is it's not forthcoming, and then you move on to another one. Before you know it, you are having affairs with 3, 4, 5 men at different times. So it's not safe for you. And also health-wise, divorce is one of the things that increases your mental health issues. It will lead to depression. It will lead to anxiety. It will lead to, psychological instability, because you are all by yourself. You have no one to share your thoughts with. You're sleeping and waking up all alone. You're taking care of your children all alone. So when you have headache, you have no one to talk to. When you're feeling okay, you have no one to turn to. When you're feeling down, you have no one to turn to. You're feeling under the weather, you are just by yourself. So it's feeling, it's depressing. So the issue, the risk of mental health problems is high with divorce or separation. So whether we like it or not, it will happen. So if we can guide against it, it's best for us to guide against it. And another thing is also with marriage, you build more wealth together, you have more money together, you live longer, you are happy. But with divorce, unhappiness most of the time. And then you have limited income because you are just by yourself. So you have to pay your bills by yourself, even if you are making so much money. By the time you pay your rent or you pay your mortgage, you pay your hydro, you pay all your bills, and then you know that you are left with a very minute, amount of money to flaunt around with. So that is that. Also, Islamically, it's not advisable, because Allah said, you know, enjoin you to have marriage, for two of you to come together, to share your thoughts together, to do things together. And Muhammad Rasulullah sallallahu alaihi wasallam also said it is practice to be married. So if you don't get married, you are not following his practice. And if you are not following his practice, you are not part of him. So Islamically too, it's not advisable. But if you cannot, help it, like our mommy said, there is nothing we can do. Kádàrá oníkálukú kò ní tàsé. So kí Ọlọ́run kó di ilé wa mú, kó jẹ́ kí a mọ̀ ṣe, kó má jẹ́ kí ilé wa kó dàrú, kó ṣàánú gbogbo wa. Subhanallahi wa bihamdihi, ìfàtàmọ́ yàtọ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
rabbil alamin. A ti lost the connection láyìn àtọ̀dọ̀ alájà wa Kaola àti ọ̀dọ̀ alájà wa Savage. Inshallah rí pé network ni a ti wà ní concluding part of our discussion today. Inshallah, bikudratillah, this is the first enlightenment for our women, for everybody. Tẹ́lẹ̀ inú ó sì máa wáyé first part lélẹ́yìí. Inshallah, second, third, and yóò máa wáyé lórí marriage seminar tí ọ̀rá mẹ́nubà yìí náà tí àwọn Khalaja wa Savage, Blakey Savage láti UK and Ireland àti ìyá wa Kafilat Kaula tí àwọn náà sọ àti ìyá wa Rashida Akínsọlá tí àwọn náà ń bá wa gbójú wò. Ẹ jọ̀ọ́ ẹ bá share nítorí ilé wa ò ní dàrú, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ẹ̀sìn gbogbo alájọ́ ń ṣẹ̀sìn àtọkùnrin àtobìnrin that we don't understand the context of Islam tí à ń ṣe gangan. I understand it lórí ilé ni, lórí ká bára wa jọ ṣe papọ̀ ni, lára ọkùnrin àtobìnrin. Pàápàá gbogbo eléyìí tí à ń sọ yìí náà àtàwọn ọkùnrin náà láti pé rí pé àwọn obìnrin wọn fi ẹ̀wúnú wọn hàn gan. Most of us we are so wicked tó jẹ́ pé bí a ṣe ń treat àwọn ìyàwó wa àbí bá a ṣe ń ṣe gan kò encourage àwọn obìnrin gan. Àti pàápàá náà àwọn ìyá wa tí wọ́n láwọn ń ṣe alásàlátù bàbá alásàlátù tí wọ́n understand bí Islam gan tá a gbé dání tó jẹ́ pé tá a bá ti lè sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ fẹ́ yàwọn fẹ́ ṣe gbogbo ẹlòmíà dìde á máa lọ ni. Ara ẹ̀sìn sí ni, ara ẹ̀ náà láti gbọ́ tí ìyá wa ti sọ wípé Sàmánì tá a wà yìí kò fi bẹ́ẹ̀ favour àwọn obìnrin. Bí ó ti wá favour àwọn obìnrin yẹn náà ṣó wá ní káwọn ọkùnrin náà máa ṣe bí ó ṣe yẹ ká ṣe ṣe ni. Ó yẹ káwọn náà wà modest, káwọn obìnrin wa káwọn ìyàwó ilé wa náà lè rí pé tá a bá sí nílé ìyàwó ni wá. Àti gbọ́dọ̀ dá Amẹ́ríkà, gbogbo nǹkan tá à ń sọ yìí náà àti gbọ́dọ̀ dá Amẹ́ríkà, ká kó Nàìjíríà, ká kó Áfíríkà, ká dé UK, ká dé gbogbo tí ẹ ká dé náà, ká wá sọ tradition nù, ká sọ Islam, ká gbé sẹ́gbẹ̀ẹ́, ká ní pé gender equality kò sí tọkùnrin fẹ́ ṣe fún mi, kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún ẹ. Tó bá ní kò sí nǹkan tọkùnrin fẹ́ ṣe fún ẹ, ọkùnrin náà ló padà tún máa bá ṣe kíní lẹ́gbẹ̀ẹ́ kọ̀rọ̀. Tó bá ní kò sí nǹkan tóbìnrin fẹ́ ṣe fún ẹ, obìnrin náà ló tún padà máa bá ṣe kíní ní ẹgbẹ́ kọ̀rọ̀ míì náà. Tó fi jẹ́ pé gbogbo tá a bá ṣe láyé as a Muslim we must have a zero tolerance. Tó bá ti kọjá wípé obìnrin ọkùnrin kò ń ṣe onílùlù léní gbà léní gbò ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé ẹ jẹ́ á wo ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ náà ń ṣẹ̀sìn léní tó yẹ pé ìgbàgbọ́ sí náà ni ó ń ṣe fún àwọn ìyàwó ẹ̀ tí ó bá nílé. A sì gbọ́dọ̀ jẹ́ni tí ó jẹ́ pé problem solver every time. A woman must be a problem solver while a man must be a problem solver. A gbọ́dọ̀ máa jẹ́ni tí jẹ́ pé wọ́n lè wá máa bá wa fún solution fún nǹkan míì. Eléyìí ni ó jẹ́ eléyìí tí a bára wa sọ lé ní inshallah bikudratillah nítorí àsìkò. Àwa kí àwọn ìyá wa àti lost connection pẹ̀lú wọn. Inshallah fóònù alájà wa Kaola ó kú ni, máa charge ẹ̀ tán á ti kú lórí ètò inshallah. Kí Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, kí Ọlọ́run bá ṣe téèyàn ń jókòó tíyàn tuntun gbọ́ ni, because there are a lot of information tó jẹ́ pé àwọn ìyá wa discharge fún wa gan. Ìyá wa Rashida Akínsọlá tí wọ́n bá fọmọ́ lóríṣiríṣi. Ọlọ́run bá ṣe dáadáa fún yín, Ọlọ́run ọláàánú Ọlọ́run lóun tẹ́yìn náà fẹ́, Ọlọ́run bá ṣe fún yín. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú, Ọlọ́run. Bákan náà ìyá wa Blakey Savage, Ọlọ́run bá ṣe dáadáa fáwọn náà, Ọlọ́run bá ṣe dáadáa, ilé wọn ò ní dàrú, ọ̀nà tiwọn náà ò ní dàrú. Wala qudra wala rada wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìyá wa ti wọlé padà. Ìyá wa kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ṣọlá ni Ọlọ́run ṣọlá fóònù sísọ fóònù tábà mọ nǹkan tí mo ti drive ó seize up completely, so Allah knows best. Alhamdulillah. I just kept trying to come back in. Inshallah. Mo ní bóyá ti parí. Àdúrà fún yín lọ́wọ́ náà lè wọlé. Alhamdulillah. Àwa ní pé a ti ń round up ń sìn, ṣùgbọ́n mo fẹ́ ẹ̀yin ni mo kọ́ fẹ́ darí question yẹn sílẹ̀ kan yìí pé àwọn ìyá wa Akínsọlá àwọn náà ti sọ̀rọ̀ púpọ̀. Ìyá wa àwọn náà ti sọ̀rọ̀. Àmì ìtún rí yín mọ́ o. Mi ìtún rí ìyá wa mọ́.
fóònù yẹn ni báyọ̀ tí ń gbóná yẹn pa àwọn Samsung tá a máa ń lò sí oríṣiríṣi tó wà expensive tó yé kíní yẹn tó bá ti gbóná báyìí ó máa ń dúró ni kọ́lọ̀ ń ṣàánú wa ni fóònù yẹn tún ti seize ó dẹ̀ wù mí kí ìyá wa kí wọ́n round up fún wa wù mí kí ìyá wa Blake Savage kan round up fún wa fóònù wọn ló tún ti seize yẹn gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ tọ́lọ̀ ń bá jẹ́ pé kí wọ́n wọlé inshallah tó ń bá wọlé wọn ò bá náà ṣe the concluding part of the consequence of dissolution. One thing ni ó yé wa ní pé ọkùnrin ò lè live in isolation, it's not possible. Also obìnrin náà kò lè dágbé yálà ìlú tá a wà yìí kò easy o obìnrin tó bá sọ pé ẹ ṣe kíní kan kò easy o gbé kóbìnrin dágbé kọkùnrin dágbé in isolation kò easy o ọlọmọjà rírú ẹ Ọlọ́run Ọlọ́run gbogbo àwọn tí létí ń mì báyìí tí ilé yẹn náà ti fẹ́ dàrú mi ò fẹ́ tiẹ̀ ọkùnrin náà ti gbọ́n tá ń sọ yìí náà àwọn obìnrin náà ti gbọ́n tá ń sọ yìí náà àjọ àmẹ́ǹdì ẹ̀ ní ẹjẹ́ àjọ fi sùúrù ẹjẹ́ àjọ fi ṣe àwa obìnrin most especially nígbà tá a bá lọ ilé ọkọ tá a bá wà nílé ọkọ ẹlòmíì ní hypertension ẹlòmíì ti ní high blood pressure ẹlòmíì wọn ló ti ní depression látara wípé kí ni wàhálà àwa ọkùnrin náà ni ṣùgbọ́n tá a bá ti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àtànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbogbo nǹkan ó yìí sí fún wa o wàláhì gbogbo nǹkan ó yìí sí fún wa ẹni tí jẹ́ ò bá kàn ní pèrè ní ọkùnrin kí Ọlọ́run bá ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan yìí ọláwògbò Ọlọ́run ọláàánú Ọlọ́run ọlá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà ẹni pé a ti ń stream tahajjud lálẹ́ yìí ó tún wà ìdí tí a fi ń ṣe ní Friday ní pé request pọ̀ fàdúà ń bí fàdúà ní ó sì láyé pé ẹ ká gbàdúà lẹ̀ níjọ́ Friday ká jọ máa pè Ọlọ́run ká jọ máa pè Ọlọ́run tó bá wà níbi iṣẹ́ nítorí lè darapọ̀ mọ́ wa ni tó bá wà nílé nítorí lè darapọ̀ lálẹ́ yìí náà a wá ṣe kútúbà lẹ́tífù tá a ti ń ṣe bọ̀ láti bí ọ̀sẹ̀ mẹ́ta inshallah a ṣe kútúbà lẹ́tífù tí a ti ń ṣe bọ̀ láti bí ọ̀sẹ̀ mẹ́ta inshallah ìwọ tá bá wọrí screen ẹ máa rí pé 12:30 tá bá wà àwa tá wà ní Eastern Time 12:30 ni ẹ pàdé wa inshallah lálẹ́ yìí inshallah àwa tí a wà ní Central ẹ máa pàdé wa ní 11:30 inshallah àwa tá bá wà ní Pacific Time inshallah ẹ máa pàdé wa níbi aago 9:30 àwa tá bá wà Nàìjíríà ẹ pàdé wa ní nǹkan bí 5:30 tájọ máa pè Ọlọ́run tájọ máa ṣàdúrà fún Ọlọ́run torí gbogbo àwa tá a wà ní diaspora wa la nídìí àdúrà jù àdídì ká pe Ọlọ́run jù má lọ sábẹ́ nìkan tí ó máa gbowó lọ́wọ́ wa tí ó kàn máa dà wá láàmú tí wọ́n dà wá láàmú ẹni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media ẹ jẹ́ ká náà súnmọ́ Ọlọ́run ẹ jẹ́ á mú tẹ̀sùbá wa ká gbá tẹ̀sùbá wa mú ẹ jẹ́ á jọ pọ̀ Ọlọ́run tí wọ́n náà bá fẹnu tiẹ̀ náà pe Ọlọ́run Ọlọ́run náà gbọ́ tá a náà bá ti ń ṣe nǹkan tó Ọlọ́run fẹ́ ó di dandan k'Ọlọ́run gbọ́ nǹkan tí a náà bá ń wá ládọ̀dọ̀ Ọlọ́run ẹ jẹ́ ká náà kúrò níbi ẹ̀ṣẹ̀ kémi náà kúrò níbi ẹ̀ṣẹ̀ kẹ́yin náà kúrò níbi ẹ̀ṣẹ̀ èmi náà mọ bí tí mo ti ń bá ṣe lọ ìwọ náà mọ bí tí wọn náà ti ń bá ṣe lọ àní ká kúrò níbi ẹ̀ṣẹ̀ tá bá ti kúrò níbi ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ń tá ń fẹ́ Ọlọ́run á fi lé wa lọ́wọ́ àwọn la ṣe gbé ètò àdúrà ìkalẹ̀ pàápàá tá bá wo COVID-19 tí tọ́lọ́run jẹ́ kó ń bá kẹsẹ̀ ńlẹ̀ báyìí ẹ rí pé lọ́dọ̀ wa ń bí kò lọ o àbí tá bá tanra jẹ ni o kò ń lọ we are still seeing some cases every day lójoojúmọ́ là ń rí tí ó sì ń yọjú tó ń yọjú ṣùgbọ́n a fẹ́ sọ fọ́lọ́run ní part of the world tá a wà yìí báyẹ̀ṣẹ̀ wa ló pọ̀ jù ni báyà kankan ló pọ̀ jù ni kọ́lọ́n ṣàforíjì ẹ̀ fún wa kọ́lọ́n ṣàforíjì àti ní pé lálẹ́ ní ẹjẹ́ àjọ ṣe concluding part of Ìyá Lateef wa tá a ti ń ṣe bọ̀ inshallah ẹjẹ́ àjọ pàdé ní 12:30 inshallah kájọ pàdé àdúrà kọ́lọ́n gbàdúrà wa ní 11:30 ní Central Time ẹjẹ́ àjọ pàdé Nàìjíríà tẹ́ bá ti sọ tẹ́ bá ti jí ẹjẹ́ àjọ pàdé ẹ̀ ọlọ́wọ́ Ọlọ́run ìwọ náà dàníyàn gbogbo tí wọ́n sọ látàárọ̀ yìí náà ká fi útúbà kólẹ̀ kí àwa náà kí a wá pàdé ní alẹ́ inshallah ìwọ náà dàníyàn tiẹ̀ á ṣàdúrà fún gbogbo àtàwọn lórí platform inshallah láàrin útúbà yìí náà láti kí àdúrà ẹnìkọ̀ọ̀kan wa láti kíbọ̀ kọ́lọ́n wọlá ọmọ jùmọ̀ yìí kọ́lọ́n fi gbàdúrà wa ilé wa Ọlọ́run má jẹ́ ó dàrú Ọlọ́run má dalé wa rú Ọlọ́run má dànà wa rú Ọlọ́run bí a bismillahir rahmanir rahim wọn náà má dàníyàn
dàníyàn tó bá ń fẹ́ lásìkò tá a wà yìí kọ́lọ́n wọlá gbígbàdúà tó wà lásìkò tá a wà yìí kọ́lọ́n wọlá gbígbàdúà tó wà àsìkò yàmà jùmọ̀ yìí níjọ́ jímọ̀ yìí kọ́lọ́n wọlá gbígbàdúà tó wà lásìkò yẹn náà kọ́lọ́n gbàdúrà mi kọ́lọ́n gbàdúrà tiẹ̀ gbogbo àwọn ẹ̀yà wa tá a pè sórí ètò lénìí ẹ̀rí pé ọ́ní tí anábì tó ní pé tí a bá kọ́ obìnrin kan tá a bá kọ́ ní mímọ̀ a kọ́ nation la kọ́ ẹ wo bí alájà wa Rashida Akéwùsọ́lá ẹ wo bí wọ́n ṣe ń mú fact wá fún wa ẹ wo bí alájà wa Savage ẹ wo bí wọ́n ṣe ń gbé wa lọ sójú ọ̀nà tí wọ́n sì wá lọ́nà ẹ wá wo alájà wa Kaula ẹ wo bí wọ́n ṣe ń fi ìmọ̀ tí wọ́n fi ń kọ́ wa tí wọ́n fi ń share personal experience wọn share personal experience wọn tó jẹ́ pé ó tún wà touching wípé àṣìbáyé ṣe rí ni ìwọ náà má torí pé ilé tó fẹ́ mì ẹ́ náà ìwọ náà lè túnṣe látara àdúrà ọlábí bismillahirrahmanirrahim ìwọ náà dàníyàn a bá ti dáàrin ẹ̀ á fi àníyàn gbogbo wa á tún fi sí kọ́lọ̀ ń pa àgbàdúrà wa ọlábí bismillahirrahmanirrahim sallallahu ala nabiyyil karim ìwọ náà máa dàníyàn máa bá mi dàníyàn dáadáa Allahumma ya man rafa as-samawati bismi wa ahidin bila amadin wa ya basitul haridi bila harkani wa ya man khaliqal khaliqa ajma'in bila hawani ya man ja'ala al-kharidi qararan wa ya man ja'ala fis samai burujan la ilaha illallah taqaddastu asma'uka la ilaha illallah ta'azzamtu sifatuka máa bá mi sàmì dáadáa wọn náà máa dàníyàn لا إله إلا الله تعظمت أفعالك لا إله إلا الله دامنت قدراتك لا إله إلا الله دامنت سلطانك لا إله إلا الله تعالى كبرياؤك لا إله إلا الله جل جلالك يا الله يا الله يا الله يا من له نور وأقمة يا من له خل وقوة يا من له برهان وقدرة يا من له سلطان وهيبة يا من رفع درجات يا من له الخمر ونحن كل أسألك باسمك العظيم العظيم الذي ملكوت به كل شيء أن ترفع وجودي إلى السماء وإذاتي بك على مخرج إخياتك أن تدعى لي أطاك التكبيرين وخردنا برؤد خيبتي وأجلسني على سير الحزمة متواجا بتحج العزة والبهاء والدرات على سرة كل نافس ليس الأعمى خرج ولا الخارج أرج ولا المريض أرج ولا يطيع الله ورسوله ندخل الجنة تجري من تحتها الأنهار وما يتولى الله نحاسب حسابا حليما الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها أنثباء والمصباح في زجاجة أو زجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو تمسك النار نور على نور يهدي الله لنور ما يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم Ọlọ́run wọlá ìmọ́lẹ̀ Ọlọ́run Aminat Ọpẹ́yẹmí ìmọ́lẹ̀ ara wa Ọlọ́run má jẹ́ ó di fíafíà Ọlọ́run ilé yẹn náà Ọlọ́run bá fi ìmọ́lẹ̀ sínú ilé yín Ajia Adéọlá Afọlábí ìmọ́lẹ̀ Ọlọ́run bá fi sínú ilé yín ìyàwó Fatima Aliyi wọlábítà dé nínú hútùbà ìmọ́lẹ̀ Ọlọ́run má jẹ́ ó kùn lé yín Nasirat Onas ọ̀nà ìmọ́lẹ̀ Ọlọ́run má jẹ́ ó kùn lé yín Ọlọ́run gbọ́ Ọlọ́run Ọlọ́run bá gbàdúrà yín Ọlọ́run bá gbàdúrà yín ìyàwó Fatima Ọlátúnjí Ọ̀nàbánjọ Ọlọ́run bá gbàdúrà yín ìyàwó ọmọ Ọlọ́run dùn fẹ̀yìntì ọlá ìmọ́lẹ̀ náà Ọlọ́run inú ilé yín Ọlọ́run bá tàmọ́lẹ̀ sí ìyàwó Arísíkọ̀ Dísù inú ilé yín Ọlọ́run bá fìmọ́lẹ̀ sí ìyàwó rẹ̀ mílẹ̀ kùsùbà mú Ọlọ́run bá finú ilé yín Ọlọ́run bá fìmọ́lẹ̀ sí Nasfat péríjọ bá fìmọ́lẹ̀ síbẹ̀ Ọlọ́run gbọ́ Ọlọ́run ìyàwó agbára níjọ Olúwa Tóyìn Ọlọ́run bá fìmọ́lẹ̀ sí ilé yín o Bukky Muslimat Ọlọ́run bá fìmọ́lẹ̀ fún yín bá fìmọ́lẹ̀ sí ilé yín Ọlọ́run má jẹ́ kí mọ́lẹ̀ kó ń bẹ láíláí ìyàwó Mariam Giwa Ikúmọ̀lá Ọlọ́run bá fìmọ́lẹ̀ sí ilé yín bá fìmọ́lẹ̀ fẹ́yìn náà Ọlọ́run gbọ́ Ọlọ́run ọmọ Tiléwá Bàdà Akórèdé Ọlọ́run bá fún yín ní mọ́lẹ̀ ìyàwó Rashida Bàdà Ọlọ́run bá fún yín ní mọ́lẹ̀ ìyàwó rẹ̀ Mílẹ̀kùn Ṣógbàmú Ọlọ́run bá fìmọ́lẹ̀ sínú ilé yín má jẹ́ ó dàrú ìyàwó Ganiyat Fádàìró Ọlọ́run bá fún yín ní mọ́lẹ̀ bá fìmọ́lẹ̀ sínú ilé yín bá fìmọ́lẹ̀ sára yín bá fìmọ́lẹ̀ gbogbo bí tá dé nínú ìyá Rónkẹ́ Ṣítù Ọlọ́run ò máa bá fìmọ́lẹ̀ sínú ilé yín ìyàwó Rónkẹ́ Ṣítù Ọlọ́run bá ṣàánú yín bá gbàdúrà mo pélé Ọlọ́run Ògúnlẹ́yẹ
ọlọ́run wa bá ṣàánú yín bá fún yín ní ìmọ́lẹ̀ ọlọ́run gbọ́ ọlọ́run bá fi ìmọ́lẹ̀ bá tan gbogbo tó ṣókùnkùn nínú ilé yín gbogbo tó ṣókùnkùn nígbèsí ayé yín ọlọ́run bá fi ìmọ́lẹ̀ sí ọlọ́run gbọ́ ọlọ́run ọlọ́run ìyá wa Ali Taiwo Adéọlá ọlọ́run bá ṣàánú yín ọlọ́run bá gbàdúrà yín bá fi ìmọ́lẹ̀ sára yín bá fi mọ́lẹ̀ sínú ilé yín Olúwatóminsìn Búsàrí ọlọ́run bá ṣàánú yín gbogbo ẹni tí wọ́n wọ́kọ lásìkò yìí ọkọ ìdùnnú ọkọ àlùbáríkà ọkọ tí ó fi yín lọ́kàn balẹ̀ ọlọ́run bá fún yín ìyá wa Fúnkẹ́ Ògúntádé ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ ọlọ́run bá fògbó ẹ̀ ṣe bẹ́ẹ̀ ọlọ́run bá fàníyà Karimot Shitu ọlọ́run gbogbo àwọn ọmọ yín ọlọ́run bá ṣàánú wọn bá gbàdúrà wọn má dojú àdúrà tì wọ́n ọlọ́run gbọ́ ọlọ́run Níkì Ibrahim ọlọ́run bá ṣàánú ẹ̀yin náà ọlọ́run bá gbàdúrà yín ìmọ́lẹ̀ ara wa ọlọ́run má jẹ́ ó di fíafíà ọlọ́run gbọ́ ọlọ́run ìmọ́lẹ̀ fi sára wa fi sínú ilé wa gbẹ́ni tí wọ́n wọ́kọ ọkọ àlùbáríkà ọlọ́run bá fún yín ọlọ́run gbọ́ ọlọ́run bá fún yín gbẹ́ni tí ń sunkún ọkọ ọlọ́run bá fún yín alájà olórí Sàláwù ọlọ́run bá ṣàánú ẹ̀yin náà Àkànbí Tèmítọ́pẹ́ Aminat ọlọ́run bá gbàdúrà yín ọlọ́run gbọ́ ọlọ́run Nasfat Baltimore ọlọ́run má jẹ́ ó dàrú ọlọ́run gbọ́ ọlọ́run Alábí Sílífàt Ọláríìkẹ́ ọlọ́run bá gbàdúrà yín wọlá abíta dénú hútúbà yìí náà ìmọ́lẹ̀ níwájú lẹ́yìn ọlọ́run bá fi sí ilé tó wá yingi tó ti fẹ́ collapse ọlọ́run bá tuntun ọlọ́run gbọ́ ọlọ́run yàrá Sadiat Ọ̀nàṣòkun ọlọ́run bá gbàdúrà yín ọlọ́run gbọ́ ọlọ́run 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 bá ṣàánú yín jù báyìí lọ bá gbàdúrà yín jù báyìí lọ olúwa ń bẹ Jẹ́jẹ́ Ọlálékan ọlọ́run bá gbàdúrà yín náà ọlọ́run bá gbà má dojú àdúrà tì yín láíláí ilà alhamami bẹ́ẹ̀ ṣe fẹ́ orí ọlọ́run yóò rí bẹ́ẹ̀ ṣe fẹ́ oúnjẹ Nasfat Washington DC ilà alhamami insha Allah ọlọ́run yóò tú ọlọ́run gbọ́ ọlọ́run bẹ́ẹ̀ ṣe fẹ́ orí ọlọ́run yóò rí bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́ ọlọ́run tí ó jẹ́ bẹ́ẹ̀ èyí tẹ́ fẹ́ ọlọ́run má fi ṣàdánwò lómi ara yín má fi ṣàdánwò nígbà ọ̀yá wa Hajiya Mutiyat Adénúgà ọlọ́run má dalẹ̀ yín rú ọlọ́run má dọ̀nà yín rú ìmọ́lẹ̀ ara yín ọlọ́run má jẹ́ ó kùn bẹ́ẹ̀ láíláí ọmọ tilé wa bàdà akóredé ọlọ́run bá gbàdúrà yín ìyá wa Bọ́lá Adétòrò ọlọ́run òkun fáyà kún ọlọ́run bá fi sí gbèsè ayé yín ìmọ́lẹ̀ tó ti wá wà ń gbèsè ayé ọlọ́run má jẹ́ ó kúrò ń bẹ́ẹ̀ ìyá wa Owólabí Lawal ọlọ́run bá gbàdúrà yín ìyá wa Agbára Níjọ Olúwatóyìn ọlọ́run bá gbàdúrà yín má dojú àdúrà tì yín bákan náà àwọn guest lecturer wa ìyá wa Rashida Akínsọlá ọlọ́run bá gbàdúrà tiwọn náà ìyá wa Gbémi ọlọ́run bá gbàdúrà yín ọlọ́run gbọ́ ọlọ́run ìyá wa Akínsọlá bá gbàdúrà yín má dojú àdúrà tì yín láíláí ọlọ́run gbọ́ ọlọ́run ọláàánú ọlọ́run ọlọ́run gbọ́ ọlọ́run ọláàánú ọlọ́run ìyá wa Káólà ọlọ́run bá gbàdúrà tiwọn náà ìyá wa Biliki Savage ọlọ́run bá gbàdúrà tiwọn náà wọ́lá ọgbẹ́ni tẹ́ ń ṣàdúrà fún tẹ́ńsà mi ya Fatima Aliyu ọlọ́run bá gbàdúrà yín ọlọ́run gbọ́ ọlọ́run wá wọlá orí platform nípa wọn tí wọ́n ń wọ́ mọ́ tí wọ́n bẹ lọ́wọ́ mọ́ ọlọ́run bá fún ọlọ́mọ àlùbáríkà ọlọ́run bá fún ọlọ́mọ rí ọlọ́run bá fún ọlọ́mọ rí Ìdòwú Bísíríyù ọlọ́run bá gbàdúrà yín ọlọ́run gbọ́ ọlọ́run ọláàánú ọlọ́run gbọ́ ọlọ́run má dojú àdúrà tì wá láíláí bá a ṣe fẹ́ orí ọlọ́run jó rí bẹ́ẹ̀ bá a ṣe fẹ́ jẹ́ ọlọ́run jó jẹ́ bẹ́ẹ̀ wọn náà dàníyàn dáadáa ká fi parí kútúbà yìí kútúbà tó lálùbáríkà ni kútúbà tó lálàáfíà ni ṣáà máa tọrọ tó bá fẹ́ kò síbi tí mo pé lọ́lá Ògúnlẹ́yẹ ọlọ́run bá gbàdúrà yín o kò síbi tá dẹ́kun àdúrà yìí tí ò ní fẹ́ dé ìwọ náà máa sàmì ẹ̀ ọlọ́run máa sàmì ẹ̀ wallahu bi kulli shay'in alim wansuru ala lawahi la enzin wa adnsi fil barin anwari kamalika wa akshifu anan ijaba al-ghaibi hatta hayuna al-ghaibi biman fihi min ruhil baqi ya kashifa kullu sirrin maktumi la ya'lamu man istaqarin laha ìwọ náà dàníyàn Nàfísà dé aláyọ̀ ọlọ́run bá gbàdúrà yín o má dojú àdúrà tì yín ọlọ́run gbọ́ ọlọ́run láàánú ọlọ́run náà dàníyàn dáadáa àdáyìlá àǹtà ya rabbal alamin fasimika rafi'in fawqa wa ismuka laqawiyyi taatin wa ismika al-haliyyu amin wa ismika al-adil ali wa ismika al-afisil an yamini wa ismika al-manihu an shimali wa bismika al-awwalu anta afasul hawali wa bismika al-akhiru anta afasul akhiru wa bismika az-zahiru anta afasul zahiru wa bismika al-batinu anta afasul batinu wa bismika al-azizun anta afasul nafsi wa bismika shahida anta afasul qalbi Ọlọ́run bá gbàdúrà yín Amina Tọ́pẹ́ Yẹrí Ọlọ́run bá gbàdúrà yín báyìí lọ ọlọ́run gbọ́ ọlọ́run ọláàánú ọlọ́run wa bismikal hayyul qayyum wa bismikal hayyul qayyum anta fasal ruhuzin wala asilu fi mukhrafati asma'uka al-mustarafan ala siwa yantasirfin al-gaibatin ala sha'adati waj'ala baina wa baina ma taqata li bihi min ibadika suda min azamtika wa hijaban min qudratika wa junda min sultanika innaka antal azizul jabbaru innaka antal azizul jabbaru innaka antal azizul jabbaru
innaka antal azizul jabbaru innaka antal ya wa ni mot gidadu Ọlọ́run bá gbàdúrà yín Ọmọtọ́lání Adébùkọ́lá Abíọ́dún Ọlọ́run bá gbàdúrà yín ìyá wa Munira Salam Ọlọ́run bá gbàdúrà yín ìyá Aminat Solabu Ọlọ́run bá gbàdúrà yín àdójú àdúrà tì yín kò ní kù kan láì nígbà Ọlọ́run gbọ́ ọ̀rọ̀ ní gbogbo àdúrà tá ń gbà yìí zanjala aliwala kọrọ amin kọhárọ izati jabaru zalika taqdiru la azizul alim kul adi allah awhidu rahmani aya ma tadim falawla asmaul husna wona ma faniyan síbẹ̀ Ọlọ́run ma faniyan síbẹ̀ wona faniyan síbẹ̀ ya warisi ko disu gbogbo àdúrà tẹ́ ń ṣe fún Ọlọ́run gbà Ọlọ́run gbà Ọlọ́run gbà Ọlọ́run gbọ́ wona faniyan síbẹ̀ watajal bi salatika anta afitu bi an wabtagi baina zalika sabila وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبير تكبيرا ينصركم الله فلا غالب لكم إن ينصركم الله فلا غالب لكم إن ينصركم الله فلا غالب لكم gbele Ọlọ́run ilé wa Ọlọ́run má jẹ́ ó dàrú gbogbo ọ̀tá wa Ọlọ́run má gbé àbúrí wọn ìyá wa Títílayọ̀ Ọ̀ṣọ́ Ọlọ́run bá gbàdúrà yín bá dùn yín nú bá dùn yín nú lọ́sàn bá dùn yín nú láàárọ̀ bá dùn yín nú lálẹ́ Ọlọ́run gbọ́ Ọlọ́run gbé tí ń wáwé Ọlọ́run bá fún wọn níbi àlùbáríkà gbé tí ń wáwé Ọlọ́run bá fún wọn níbi àlùbáríkà àmín Ọlọ́run bá gbàdúrà yín Ìdòwú Ali Salami Ọlọ́run bá gbàdúrà gbogbo yín Ọlọ́run gbọ́ man zalaka allazi yansurukum min ibadi wa ala Allahi falyatawakkalul mu'min innaka antal qawiyyun قاحم ذو القوة المتين شديد القاهر يا قهار إكارم بارك من يريد قهارا وحمنه أن يصرف عن كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين سبحان الله الحي القيوم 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 سبحان الله أحد الصمد سبحان الله الغفور الحليم سبحان الله الغفور الكريم سبحان الله شكور الحليم سبحان الله جلال أنت الذي تدفع القوي أنت ضعيفا سبحان الله جبار أنت الذي تأفس ضعيفا عن قوي سبحان الله رفاع أنت الذين ترفع ضعيف على القوي سبحان من قهر كل متكبر جبار أنيد بإعزات القوة قهار سبحان الله معزل كل شيء بسلطان قدراتك سبحان الله محط كل شيء في البحر والبار بحلم سيه المباركة سبحان الله معزل كل شيء بعدد العلم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله سيدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا تبت يد أبي الأب وتب حقنا اليوم وما كسب سيصل أنا رسات الأب ومرحة أمل أتب في جد أمن النصر إنا أعطيناك الكوثر فصل ربك وانهينا شانك ولبت يا وإبوه وكايات Ọlọ́run bá gbàdúrà yín náà Ọlọ́run gbọ́ Allahumma inni as'aluka anta ajabani bi ijabil qahari إجابا يمنع من كل ظالم وغش من وغزوم وجبار عنيد وكف عن أصلات وأغن من أيديهم على فكرة وأغباني Ọlọ́run wọ́n náà sàmì dáadáa má tọrọ tó o bá fẹ́ má fojú di wọlá àsìkò tá a wà yìí wọlá àgbà tá a wà yìí wọlá àṣẹjú tá a wà yìí wà àríjú lẹ́hùn min khilafin wà agzim abusọ́ra wà asímáhùn gishawat innaka anta sami'u du'ai innaka anta sami'u du'ai Allahumma lahu سريع الإجاب لقاصد أسألك أن تقضي قصيد اللهم يا الله يا الله يا مجيب لمن دعاك يا مجيب لمن دعاك أجيب لدعوات سرعا يا قريب لمن سألك أقرب لسؤال يا الله يا الله يا رب العالمين قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزلك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وترزق من تشاء بغير حساب ألا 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 هلا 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 ألا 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 ألا
ala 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 gbogbo wájú ayé mo wẹ̀yìn ayé kò sí irú Ọlọ́run sẹ́ gbogbo lé wa tó ń dàrú Ọlọ́run bá wa tó ṣe Ọlọ́run àlá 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 Ọlọ́run wọ́n láì gbogbo tá ń tọrọ gbogbo ilé tó ti ń ṣèkì báyìí Ọlọ́run bá mú dúró gbogbo ilé tó ti wá dàrú Ọlọ́run wọ́n ló lè tó padà Ọlọ́run bá wa tó padà Ọlọ́run gbọ́ Ọlọ́run ọláàánú Ọlọ́run tá a máa fi pàdé lálẹ́ tàhájúdù wa má jà gbàgbé insha Allah tàhájúdù wa lálẹ́ yìí àtúnṣọ fún wa ẹjá jọ pàdé lórí ètò yìí náà ni ẹ tún máa gbádùn wa Ọlọ́run gbọ́ Ọlọ́run ọláàánú Ọlọ́run Allahumma rabbana ya rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب اللهم أنت الكل ومنك الكل وإليك الكل وذاك الكل وكل برحمتك يا أرحم الراحمين يا رب بالمصطفى بلغ مقاصدنا فاغفر لنا ما مضى يا واسع الكرم ẹjẹ tún pa àwọn èèyàn wa tún wá jọjọ ìtajú lálẹ́ yìí bákan náà I'm very very grateful. There are some people behind the scene that make this program to be successful. Ani is Arugina, Shukro. Is Arugina, they might not show up on this program, but they are doing tremendously well, inshallah. May Allah in infinite mercy continue to bless them, continue to guide them, continue to bless them massively. Gbogbo nta bá ń ṣe wọ́n sì máa tún náwó ọwọ́ wọn, wọ́n sì máa tún máa dá sí, wọ́n sì máa tún máa ṣe wàhálà, wọ́n máa ṣe gbogbo ẹ̀ kọ́lọ̀ ǹjọ́ wọ́n fẹ́ ká dárúkọ ṣùgbọ́n mi ò dárúkọ Alhaji wa Murtado ọ̀nà pẹ́pọ̀ Adégbùlé Ọlọ́run máa bá ṣe dáadáa fún Ọlọ́run máa bá ṣe dáadáa fún Ọlọ́run máa bá ṣe dáadáa fún Ọlọ́run gbogbo tó ń fẹ́ Ọlọ́run bá ṣe fún Ọlọ́run wala hawla wala quwwata illa lórí program oníwà ètò oníwà kó má ní admin ètò nìyẹn tí wọ́n máa gbọ́ kọ̀kalẹ̀ ẹjá ṣe báyìí bákan náà ìyá wa Rashida Akéwùsọlá tí one of our guests lẹ́ni náà Ọlọ́run bá ṣe dáadáa fáwọn náà Ọlọ́run bá gbàdúrà wọn Ọlọ́run má dojú àdúrà tì í ìyá wa Biliki Savage tàtún wá gbàlejò she's wonderful. She's a wonderful woman. She's a wonderful. Ọlọ́run bá gbàdúrà wọn. Ìyá wa Kaula náà gbogbo bàtà bá ti ń pè wọ́n ni wọ́n máa ń dá wa lóhùn. Wọ́n fi mọ̀ pé wá wọ́n ó tún fi personal experience náà wọ́n á tún fi sọ sí Ọlọ́run bá gbàdúrà wọn. Ìjọ tẹ bá ń wé èèyàn Ọlọ́run má jẹ́ wé èèyàn tí Ọlọ́run ògo Ọlọ́run láti Maryland ní láti Washington DC ní dé Baltimore ní dé California ní Bay Area, Nasfat Ọlọ́run bá gbàdúrà yín dé Atlanta Ọlọ́run bá gbàdúrà yín dé Ontario Ọlọ́run bá gbàdúrà Toronto Ọlọ́run bá gbàdúrà Perry Ọlọ́run bá gbàdúrà Houston Texas Ọlọ́run bá gbàdúrà yín Ọlọ́run ògo Ọlọ́run má dojú àdúrà ti gbogbo wa gbogbo tá fẹ́ Ọlọ́run bá ṣe fún wa Ọlọ́run ògo dé New York Ọlọ́run bá gbàdúrà wa Ọlọ́run ògo gbogbo Nasfat wa dé Los Angeles Nasfat wa Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ Ọlọ́run ògo ọláàánú Ọlọ́run tó wá extend dé UK and Ireland gbogbo Nasfat wa náà bẹ́ẹ̀ Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ Ọlọ́run ògo ọláàánú tó wá dé ẹ̀kọ́ta tó dé gbogbo branches káàkiri Ọlọ́run bá gbàdúrà wa báwọn national executive Ọlọ́run bá gbàdúrà wa má dojú àdúrà tì yín láíláí Ọlọ́run ògo ọláàánú ọlá kúwà ọlá hawla wala quwwata illa billahi aliyyil azim dọ́dọ̀ president wa dọ́dọ̀ àwọn executive national executive Ọlọ́run bá gbàdúrà wọn bá dúró tì wọ́n wá dọ́dọ̀ Imam Arham Sheikh Al-Imam Marfudin Oníkẹ́ Ọlọ́run bá gbàdúrà bàbá náà lọ́sàn-án lóru wọ́n ṣiṣẹ́ àdínì Ọlọ́run tó gbè yín Ọlọ́run má jẹ́ ṣubú dànù Ọlọ́run tó fi dé ọ̀dọ̀ deputy wọn Al-Imam Abdul-Lateef Bello Ọlọ́run bá ṣàánú àwọn náà tó fi dé ọ̀dọ̀ gbogbo àwọn national missioner dáwọ́ ọ́fíìsì alájọ animation Ọlọ́run bá gbàdúrà yín náà Ọlọ́run má dojú àdúrà wá dojú àwọn zonal missioners káàkiri gbogbo zonal missioners Ọlọ́run bá ṣàánú yín Ọlọ́run má mẹ́rin yín tó fi wá dọ́dọ̀ àwọn àfáà wa bíbá yín náà láti Baltimore ni láti Washington DC ni láti California ni láti Atlanta ni láti Los Angeles ni láti Bay Area ni láti Perry ni láti Ontario ni Ọlọ́run gba àwọn àfáà Nasfat Ọlọ́run bá gbàdúrà yín Ọlọ́run má dojú àdúrà tì yín la hawla wala quwwata illa billahi al-aliyyil Allahumma rabbana ya rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab Allahumma antal kullu wa minkal kullu wa ilaykal kullu wa zakal kullu wa kulli bi rahmatika ya arhamar rahimin ya rabbi bil mustafa balghi maqasidana faghfir lana ma mada ya wasi al-karam wala hawla wala quwwata illa
billahi al-aliyyil azim. Bákan náà ẹ jẹ́ àtúntò pàdé lálẹ́ yìí fún tahajjud inshallah 12:30 Eastern time. Ẹ jẹ́ àjọ pàdé ọlọ́gbọ̀ èmi náà fásitì yìí mo fi ṣàdúrà fún ọmọ wa Mọ̀rídíyà Muhammadu Lahawa ó náà pọ́dún mẹ́ta Mọ̀rídíyà wa náà pọ́dún mẹ́ta ọmọ náà Ọlọ́run yóò dàgbà Ọlọ́run ọláàánú Ọlọ́run yóò tàgbàlagbà Ọlọ́run gbogbo àwọn ọmọ wa tó ń ṣe birthday nínú oṣù yìí náà Ọlọ́run bá gbàdúrà wọn Mọ̀rídíyà tèmi náà Mọ̀rídíyà tiwa náà Ọlọ́run yóò dàgbà Ọlọ́run sí ọ̀rọ̀ ẹ̀ ní geometric proportion má ṣe ọ̀rọ̀ ẹ̀ ní arithmetic proportion Ọlọ́run gbogbo ọmọ wa Ọlọ́run yóò dàgbà ilal hamami inshallah ilal hamami inshallah. Bákan náà mo tún ṣàdúrà fún ìyá tó bí mi lọ́mọ on the 23rd ní pé ọdún méjì táwọn náà jáde láyé wọ́n jáde láyé níjọ́ yẹn náà àtúnṣe tó ń jọ yẹn náà kọ́lọ̀njọ́ wọ́n jáde ní dédé bí aago 4 tí ìyá náà sì fi kalimatu shahada la ilaha illallah tó fi jáde láyé. Ìyá tó bí lọ́mọ ìyá Sherifa Ọlọ́run bá gbàdúrà wọn nígbà tó dojú kọ Ọlọ́run yóò dá èyí tí ìyá fi ilẹ̀ náà ni ò bàjẹ́ yìí Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ ọláàánú Ọlọ́run gbélé tá a ṣe náà bá fi fún wọn ní sadaqatul jariyah Ọlọ́run ìyẹ̀kẹ́ gbúgbúrú Ọlọ́run bá kókó nǹkan báyìí wọn Ọlọ́run bá fún wọn sí aljanna firdaus wọlá dáadáa tí a náà ṣe fún wa wọlá pé a lè gbàgbé wọn a ní aláyé mọ́ ṣùgbọ́n a ní fílẹ̀ nẹ ṣùgbọ́n gbogbo bàtí wọn ní ká ti máa rántí àwọn kásá máa fàdúrà ránṣẹ́ Ọlọ́run àdúrà náà Ọlọ́run kó dojú kẹ́ gbẹ́ni tí ò ní aláyé mọ́ Ọlọ́run bá foríjì wọn gbẹ́ni tí ò ní bàbá aláyé mọ́ Ọlọ́run bá foríjì wọn Ọlọ́run bá kẹ́yà tó bí mi lọ́mọ Ọlọ́run bá kẹ́ wọn Ọlọ́run bá tẹ́ wọn sáré fẹ́ rí Ọlọ́run la hawla wala quwwata illa billahil aliyyil azim. Allahu la bismillahir rahmanir rahim. Allahu la ilaha illa huwal hayyul qayyum la ta'usu sinatu wala nawm له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يأتون بشيء من علمه إلا بمن شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما ولا العلي العظيم. بسم الله الرحمن الرحيم أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يكن له كفوا أحد. التحيات لله الزاكيات لله الطيبات صلوات الله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام عليكم وعلى عباد الله الصالحين. Bákan náà ani yìnyín kẹ́ni ṣe mí alhaji wa Fadairo the secretary of Baltimore branch Ọlọ́run bá ṣàánú bàbá yìí Ọlọ́run bá gbàdúrà lọ́sàn-án lóru ni ó máa pè wá lọ́sàn-án lóru ni ó máa send the program lọ́sàn-án lóru àwọn náà máa fi pé báyìí ní ṣe rí báyìí ló ṣe rí àwọn náà wá tún sọjọ́ bí wọ́n tún wá lé kan sí alhaji wa Fadairo Ọlọ́run bá gbàdúrà yín Ọlọ́run bá gbàdúrà yín má dojú àdúrà tì yín má fa burú ṣe yín Ọlọ́run má jẹ́ ṣàárẹ̀ Ọlọ́run má jẹ́ mọ̀nira alhaji wa Fadairo ní Baltimore branch ní Maryland bí Ọlọ́run bá gbàdúrà yín Ọlọ́run bá gbàdúrà ọpọlọ yín Ọlọ́run má jẹ́ ó dàrú láíláí illa alhamami insha àárín àti ìyàwó yín Ọlọ́run má jẹ́ ó dàrú Ọlọ́run má jẹ́ ó dàrú bàbá tó dáa ni a very very good brother Ọlọ́run bá gbàdúrà yín Ọlọ́run bá ṣàánú yín gbére tẹ́ ń gbèrò náà tẹ́ ń gbèrò Ọlọ́run yóò bọ́ sí láyọ̀ Ọlọ́run yóò bọ́ sí láyọ̀ kọ́lọ́run wọlé abúlé tó bá bọ́ sí láyọ̀ gbogbo náà láà dúpẹ́ Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run bá gbọ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ Alhaji wa Fadairo ẹ bá mi panupọ̀ ẹ bá mi ṣe làkọ́díjà kùnlé láàfikàn fún wa Ọlọ́run jẹun pẹ́ láyé kán gùn lẹ́mìí àtọmọ tiwa náà àtọmọ tẹ̀yìn náà àti gbogbo wa pápátá. Bismillahir rahmanir rahim laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim la fi quraish illa fi mirallati shita'i wa sayf falyabudu rabb hazal bayt الذي أطعمه من جوع وآمنه من ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. lágbára Ọlọ́run ẹ̀yin la máa bá o ẹ sì máa rí àwa náà Ọlọ́run gbàdúrà tèmi náà gbà fún yín Ọlọ́run ṣàánú èmi náà o Ridwanullahi akbar Ọlọ́run ṣe fèmí náà
àlékún ìmọ̀ àlékún ikma Ọlọ́run bá ṣe fèmí náà Ọlọ́run gbàdúrà tèmi náà Ọlọ́run ògo Ọlọ́run má ṣe wá látùpà tí ń tàn mọ́lẹ̀ títí tiẹ̀ náà ṣókùnkùn Ọlọ́run gbàdúrà tèmi náà Ọlọ́run ògo Ọlọ́run la hawla wala quwwata illa billah gbogbo ilé táwa ń ṣe yìí náà Ọlọ́run má jẹ́ àṣe ká fi wọná Ọlọ́run ògo Ọlọ́run má jẹ́ àwọná Ọlọ́run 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 Ọlọ́run ògo Ọlọ́run Ọlọ́run ṣe ní sadaqatul jariyah kó tọ́jú ẹ̀ pamọ́ káà náà fi lè wọ aljanna firdaus gbogbo àtàn táìpù àmì gbogbo àtàn ṣàdúrà yìí náà kájọ wà aljanna ni kájọ wà aljanna ni Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ Allah subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin táwọn afi pàdé lóru tí n fẹ́ kẹ́ máa sọ́sọ́ ni pé hasbunallahu wa ni'mal wakil ni'mal mawla wa ni'man nasiru minallahi wa fatihu qarib yansuraka Allahu nasirana hasisa salamu kaula min rabbi irayimi rabbi najini wa ali mimma ya'maluna wa inna jundana Ọlọ́run lahumul ghalibuna wallahu khairul hafisi tún wí dáadáa pé hasbunallahu wa ni'mal wakil ni'mal mawla wa ni'man nasiru minallahi wa fatihu qarib ni'mal mawla ó tún lè rí pé hasbunallahu wa ni'mal wakil alhayyul qayyum alhayyul qayyum ó tún lè sọ bẹ́ẹ̀ pé hasbunallahu wa ni'mal wakil ni'mal mawla wa ni'man nasir salamu kaula min rabbil rahim rabbi najini wa hali mimma ya'maluna wa inna jundana Ọlọ́run lahumul ghalibuna wallahu khairul hafi Allahumma rabbana ya rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab rabbana taqabbal minna innaka antas samiul alim ربنا تقبل منا إنك أنت مجيب الدعاء وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.